lórílẹ̀ ayé tí a lè gbàgbé Yorùbá nation. Olúwa ló wá dé ibẹ̀. Tọmọtọmọ tayátayá wa kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ ti wá ní. Àwa yóò dé Yorùbá nation. Jọ̀wọ́ Olúwa ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Kọ̀kọ̀kọ̀kọ̀ tí Nàìjíríà ilé tán wá jẹ́. Àwa yóò dé Yorùbá nation. Yorùbá ẹ òmìnira èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Ènìyàn máa sọ ní ìka owó rẹ̀ ó fojú sọ̀rọ̀ sí ilẹ̀ mi. Oh my life, Yorùbá nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, my life. Yorùbá nation now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira. Orúkọ wo lẹ ń lò lórí ẹsẹ̀ ní orúkọ yín sí mi lórí messenger ẹ̀sọ́ náà ìsinmi orúkọ wo lórí Facebook. Adúláti jẹ́ ọ̀rẹ́ mi Adúláti jẹ́ ọ̀rẹ́ tó máa lè sẹ́ńdì ní ṣọ́ọ̀ fún fẹ́ ìyàlájẹ máa sẹ́ńdì sí mi. Ẹlẹ́ni yóò máa fẹ́, ẹlẹ́ni yóò máa fẹ́, ẹlẹ́ni yóò máa fẹ́, ẹlẹ́ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá nation, ẹlẹ́ni yóò máa fẹ́. Àjò lè jọ, onílé má relé, ẹlẹ́ni yóò máa fẹ́. Àjò lè dùn, kó dídẹrẹ́ má rèwọ́. Ẹlẹ́ni yóò máa fẹ́. Ilé ẹni kì í bani lẹ́rù o. Ẹlẹ́ni yóò máa fẹ́. Ilé gbogbo bani tàgbé. Ẹlẹ́ni yóò máa fẹ́. Ọmọ Yorùbá ilé ti yáná. Ẹlẹ́ni yóò máa fẹ́. Àgbájọwọ́ la máa fi sọ̀yà. Ẹlẹ́ni yóò máa fẹ́. Ọmọ Yorùbá. Àsìkò tí tó Yorùbá kárẹ̀lé o. Ẹlẹ́ni yóò máa fẹ́. Ẹlẹ́ni yóò máa fẹ́. Ẹlẹ́ni yóò máa fẹ́. Bàbá mi jáyà ẹ káàbọ̀ fà. Ẹ jẹ́ máa bá mi pé ètò ẹ ṣe gan mi. Ẹ káàbọ̀ bàbá mi ìjáyà general mo kí yín o ẹ káàbọ̀ bàbá ẹ ṣé mo dúpẹ́ bàbá Ọlánìpẹ̀kun Táíwò ẹ ṣé mo dúpẹ́ ẹ káàbọ̀ sí orí ètò ẹ jọ̀ọ́ máa bá mi pín ètò bí ẹ ṣe ń wọlé mo kí yín dádì mi Ọlákúnlé máa kí wa níkọ̀ọ̀kan nígbà tá à ń dúró de àlejò wa ẹ jẹ́ ká máa farabalẹ̀ gbọ́ orin wa kẹ́ máa bá mi pín ètò ẹ ṣé o. Ilẹ̀ wa Yorùbá nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Ibikíbi tí a lè wà lórílẹ̀ ayé. Tí a lè gbàgbé Yorùbá nation. Jọ̀wọ́ Olúwa ló wá dé ibẹ̀. Tọmọtọmọ tayátayá wa. Kí gbogbo ayé lè mọ̀ wípé ilẹ̀ ti wá ní. Àwa yóò dé
nation. Jọ̀wọ́ Olúwa ràn wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Sọ̀kọ̀kọ̀ sí Nàìjíríà ilé tó wá jẹ́. Àwa yóò jẹ́ Yorùbá nation. Ilé Yorùbá, ilé òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa owó rẹ̀, ó fojú sọ̀nà sí ilẹ̀ mi. Oh my God, Yoruba nation, I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, man. Yoruba nation, now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ ìgbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, ó fojú sọ́nà sí ilẹ̀ mi. Oh, my land, Yoruba nation, I will always cherish you. I will always fight for you. I look forward to you. Ẹlẹ́ni yóò máa fẹ́, ẹlẹ́ni yóò máa fẹ́, ẹlẹ́ni yóò máa fẹ́, ẹlẹ́ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá nation, ẹlẹ́ni yóò máa fẹ́. Àjò lè dùn, onílé má relé, ẹlẹ́ni yóò máa fẹ́. Àjò lè dùn, onídẹrẹ́ má rèwọ̀, ẹlẹ́ni yóò máa fẹ́. Ilé ẹni kì í bani lẹ́rù wò, ẹlẹ́ni yóò máa fẹ́. Ilé kókó pàdé tàbí ẹlẹ́ni yóò máa fẹ́. Ọmọ Yorùbá ilé ti yáná, ẹlẹ́ni yóò máa fẹ́. Àbájọwọ́ la máa fi sọ̀yà, ẹlẹ́ni yóò máa fẹ́. Ọmọ Yorùbá ilé ti yáná, ẹlẹ́ni yóò máa fẹ́. Àsìkò ti tó Yorùbá kárí lérò, ẹlẹ́ni yóò máa fẹ́. Ẹlẹ́ni yóò máa fẹ́. Ẹlẹ́ni yóò máa fẹ́. Mi ò lè ṣe lórí WhatsApp. Mi ò lè ṣe lórí WhatsApp messenger nìkan mo ti máa ń ṣe ọ̀rọ̀ àti máa ń ṣe wá. Bó ṣe máa ń ṣe lọ́dọ̀ mi jẹ́. Yorùbá nation, ẹlẹ́ni yóò máa fẹ́. Ẹ má ti sọ. Ẹ káàbọ̀, ẹ jọ̀ọ́ ẹ má bínú. Mo ń bọ̀ nípa. Ilé wa, Yorùbá nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Ibikíbi tí a lè wà lórílẹ̀ ayé. Tí a lè gbàgbé Yorùbá nation. Jọ̀wọ́ Olúwa, mo wá dé ilẹ̀. Tọmọtọmọ, tayátayá wa. Ẹ lọ wò ẹ ṣàforúkọ mi tó tún fẹ́ ìyálájẹ tó tẹ bá ti lórí messenger ẹ kàn ṣe àìsí mi ẹ máa tẹ̀lé mi nílé. Bẹ́ẹ̀ ni bàbá. Ok, ẹ jẹ́ kí n sáré kọ̀rẹ́ tì mọ̀ wá ìtẹ́ bá ń ṣe tẹ́ bá ti ṣe kan ẹ jẹ́ kí n mọ̀ bọ̀. Ẹnìkan wọ́n ní kò sí ní public ní àkọ́nà ìtàn mi. Ẹ ṣe kà. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀.
èmi máa sọ ní káwọ́ rẹ̀, ó fojú sọ́jú sí ilẹ̀ mi. Okay, it's okay. Okay, sir. Sir. I will always cherish you. I will always fight for your glory. I look forward to you, man. Yoruba nation now. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ ìgbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú ọdún fi rẹ̀ mi. Oh, my love, Yoruba nation, I will always cherish you. I will always fight for you. I look forward to you. Ẹlẹ́ni yóò máa fẹ́, ẹlẹ́ni yóò máa fẹ́, ẹlẹ́ni yóò máa fẹ́, ẹlẹ́ni yóò máa fẹ́, àsíá o, Yorùbá nation, ẹlẹ́ni yóò máa fẹ́, àjò lè jò. Onílé máa relé, ẹni yóò máa fẹ́. Àjò lè dùn, onídẹrẹ́ máa rè wọ́n. Ẹlẹ́ni yóò máa fẹ́. Ilé ẹni kì í bani lẹ́rù o. Ẹlẹ́ni yóò máa fẹ́. Ilé gbogbo pàdé tàbí ẹlẹ́ni yóò máa fẹ́. Ọmọ Yorùbá. Ilé ti yáná, ẹlẹ́ni yóò máa fẹ́. Àbájọwọ́ la máa fi sọ̀yà, ẹlẹ́ni yóò máa fẹ́. Ọmọ Yorùbá, ilé ti yáná, ẹlẹ́ni yóò máa fẹ́. Àsìkò ti tó Yorùbá kárẹ̀lẹ̀ ọ̀, ẹlẹ́ni yóò máa fẹ́. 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 Àsíá o, Yorùbá nation. Ẹlẹ́ni yóò máa fẹ́. Mo kí wa pé a kú ọjọ́ ìsinmi èní. Èní ni ọjọ́ Sunday kìíní nínú oṣù kọkànlá. Mo gbà á ládùúrà fún gbogbo wa pé a máa ṣe ọ̀pọ̀lọpọ̀ ọjọ́ ìsinmi láyé nínú ayọ̀ àti àlàáfíà láṣẹ Èdùmàrè. Mo ń dúró de àlejò wa. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi. Nǹkan kan yọjú, then wọ́n ń try láti wọlé. Wọn ò lè wọlé pẹ̀lú mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ jọ̀ọ́ ẹ fún mi ní ìṣẹ́jú méjì sí. Àní gbà wá lásìkò ju bó ṣe yẹ lọ. Ẹ jọ̀wọ́ ẹ foríjì wá. Ilẹ̀ wa, Yorùbá nation. Ó dára, ó lẹ́wà, ilẹ̀ òmìnira. Ibikíbi tí a lè wà lórílẹ̀ ayé. Tí a lè gbàgbé Yorùbá nation. Jọ̀wọ́ Olúwa, mo wá dé ibẹ̀. Tọmọtọmọ, tọkọtọkọ, tayátayá wa. Ìbùkún ayé lè mọ̀ wípé ilẹ̀ tiwa ni. Àwa yóò dé Yorùbá nation. Jọ̀wọ́ Olúwa, rọ̀ wá ní ọwọ́ láti gba ara wa nínú ìnira. Sọ̀kọ̀kọ̀ sí Nàìjíríà nílé tán wá jẹ́. Àwa yóò dé Yorùbá nation. Ilẹ̀ òmìnira, èmi kò jẹ́ gbàgbé rẹ̀. Èmi yóò máa sọ nípa ògo rẹ̀, mo fojú sọ́nà sí ilẹ̀ mi.
nípa ògo rẹ̀ ó fojú sọ̀rọ̀ sí rẹ̀. Oh, my life, Yoruba nation, I will always cherish you. I will always fight for your good. I look forward to you. Ẹlẹ́ni yóò máa fẹ́, ẹlẹ́ni yóò máa fẹ́, ẹlẹ́ni yóò máa fẹ́, ẹlẹ́ni yóò máa fẹ́, àsíá o, Yorùbá nation, ẹlẹ́ni yóò máa fẹ́, àjò lè dùn, onílé má relé, ẹlẹ́ni yóò máa fẹ́, àjò lè dùn, onídẹrẹ́ má rèwọ̀, ẹlẹ́ni ilé ẹni kì í bani lẹ́rù o. Ẹlẹ́ni yóò máa fẹ́. Ilé kókó pàní tàbí ẹlẹ́ni yóò máa fẹ́. Ọmọ Yorùbá ilé ti yáná. Ẹlẹ́ni yóò máa fẹ́. Àbájọwọ́ la máa fi sọ̀yà. Ẹlẹ́ni yóò máa fẹ́. Ọmọ Yorùbá ilé ti yáná, ẹlẹ́ni yóò máa fẹ́. Àsìkò ti tó Yorùbá kárìlé o. Ẹlẹ́ni yóò máa fẹ́. Ẹlẹ́ni yóò máa fẹ́. Ẹlẹ́ni yóò máa fẹ́. Ẹlẹ́ni yóò máa fẹ́. Àsíá o, Yorùbá nation, ẹlẹ́ni yóò máa fẹ́. Okay, ẹ ṣé adúpẹ́. Bóyá tí wọn bá lè wọlé bóyá orí fóònù, ó dùn mí, ó máa dùn mí tí wọn ò bá lè wọlé. So bóyá orí fóònù ni wọ́n ti máa bá wa sọ̀rọ̀ nígbà yẹn. So okay, mo ti ń pè wọ́n gan, mi ò gẹ̀ẹ́sì wọn. Ẹ jẹ́ ká fi tolúwa síwájú, ẹ jẹ́ ká kọ́ lọ́nà àdúrà ní orúkọ Jésù. Ọlọ́run wa alágbára jùlọ, a dúpẹ́, a yìn yín lógo nítorí pé ẹ ṣeun, nítorí pé àánú yín dúró láéláé. A dúpẹ́ lórí ọ̀rọ̀ Yorùbá nation níbi tí ó dé, níbi tá à ń lọ. Olúwa ẹ gbọpẹ́ àti ìyìn wa. A dúpẹ́ lórí gbogbo àwọn adarí wa, láti àwọn orí bàbá wa Banji Akíntóyè, bàbá Chief Imam, bàbá olóyè Sunday Adéyẹmọ, màmá Onítìrí àti àwọn àgbààgbà yòókù tó kù. Olúwa ẹ gbọpẹ́ àti ìyìn wa. A fẹ́ lọ nínú ọ̀rọ̀ yín, Olúwa ẹ yà wá sí mímọ́, ẹ gba ìṣàkóso. Gbogbo ohun tá ó ṣe lè ní kí ó ti ọ̀dọ̀ yín wá. Àlejò wa tó ń bọ̀, Olúwa ẹ bá mi yà wọ́n sí mímọ́. Níkẹyìn kí a fi ìjọba ọ̀run ká fi ṣèrè jẹ. Níkẹyìn ilẹ̀ Yorùbá yìí kí ó tẹ̀ wá lọ́wọ́ ní kíákíá. A dúpẹ́ nítorí pé ó ti ṣeé ṣe. Jésù agbára wa, àmín àmín àmín. A dúpẹ́. Ẹ jẹ́ ká kọ orin orílẹ̀-èdè wa. Ẹ jọ̀wọ́ ẹ má bínú sí mi, irọ́ ni èṣù ń pa. Èṣù ń parọ́ ni, tí Olúwa ló máa ṣẹ. Ẹ jọ̀wọ́ ẹ má bínú.
àti èmi ní ògo ìmọ́lẹ̀ adúláwọ̀. Lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa bí a ṣe ń wọlé. Ẹ jọ̀wọ́ ẹ má bínú, bàbá wa wọ́n ti rí èṣù, ó ṣe kí ni, ó lágbára ṣùgbọ́n kò ní ìgbàlà. Wọ́n ti rí kinní yàn ṣe. Ẹ jọ̀wọ́ ẹ jẹ́ kí n sáré send link yàn sí wọn again so wọ́n á lè darapọ̀ mọ́ wa. Ẹ jọ̀wọ́ bẹ́ẹ̀ ṣe ń dúró dè wá, ẹ jọ̀wọ́ ẹ máa bá wa share program yìí. Ẹ ṣé. Tí wọ́n bá ti wọlé, a máa bẹ̀rẹ̀ pápápá. A ní gbà wá ní àsìkò rárá. Ẹ má bínú sí wa. Olúwa ló máa ṣe. I don't know. Kò tún lọ ṣá, kò lọ. So ó dàbí èpò orí fóònù ni wọ́n ti máa, ká má gbára wa lásìkò ju bó ṣe yẹ lọ. Ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi. Ó jọ pé orí fóònù ni wọ́n ti máa bá mi ṣe. Mi ò mọ why tí mo ṣe ní issue tí ò ṣe lọ. Kò lọ at all. Ẹ jẹ́ kí n sáré pè wọ́n. Hello sir. Màá kí wa gẹ́gẹ́ bí ìṣe wa tí a ṣe máa ń ṣe ń bí báyìí. Màá kí wa ní kọ̀ọ̀kan. Ẹ jọ̀wọ́. Mo kí bàbá mi ìjáyà general. Ẹ ṣé o bàbá. God bless you sir. Ẹ ṣé gidi gan ni mo dúpẹ́. Mo kí bàbá mi Ọlánipẹ̀kun Táíwò pé ẹ káàbọ̀ sí orí ètò. Ẹ ṣé adúpẹ́ o. Daddy Ọlákúnlé Liman, ẹ káàbọ̀ sí orí ètò. Mọ́mì mi Abímbọ́lá Onífádé, God bless you mommy, you are welcome. Daddy Jamiu Alabi, Jamiu Òkìkíọlá, ẹ ṣé adúpẹ́. Daddy Àríyọ̀ Ọlámídé, ẹ káàbọ̀. Ẹ jọ̀ọ́ ẹ hold on fún mi. Hello? Link yẹn kò lọ. So ẹ jọ̀ọ́ ṣe máa wà pẹ̀lú mi ní, ṣe máa ṣe ní orí phone sir. So next time máa fix it. I don't know why sir. Okay sir. Okay sir. Ẹ ṣé sir. Mo kí daddy mi, bàbá mi Mike Ọlá, ọmọ ìyá mi àtàtà, Dr. Mike Ọlá, ọ̀gá mi, bàbá mi, ọmọ ìyá mi, ẹ ṣé gidigidi gan ni, mo dúpẹ́ o, àjọṣe wo ò ní bàjẹ́. God bless you sir. Mo kí daddy mi Terry Ọmọládé, ẹ ṣé mo dúpẹ́, ẹ káàbọ̀ sí orí ètò. Daddy Jimoh Adéọ̀sùn, ẹ ṣé adúpẹ́. Bàbá mi ẹni yìí, ẹni àtàtà, tẹ́ ní tẹ́ láíláí. Daddy John Joseph, ẹ ṣé gidi gan ni o. Bàbá ẹ jọ̀ọ́ ẹ hold on fún mi, mo ń bọ̀ wá sá. Mo kí mọ́mì mi Wẹ̀mí Adésànyà, ẹ ṣé mo dúpẹ́ o. Daddy Bangbose Kazeem, ẹ kú ọjọ́ mẹ́ta sá, ẹ ṣé. Daddy mi Ọlámídé Ahmed, bàbá mi Ẹ̀yẹ́tán tó sàn, ẹ ṣé. Daddy Abíọ́dún Ọládẹ́yìndé Cole, ẹ ṣé gidi gan ni. God bless you. Ẹ jọ̀wọ́ ẹni tí mi ò bá dárúkọ, mi ò rí orúkọ wọn ni o. Daddy mi Ògúndélé Timothy, Daddy Ọpẹ́yẹmí Ọláníyì, èèyàn yìí, ẹ ní tẹ́ o, àjọṣe wo ò ní bàjẹ́ o, ẹ ṣé gidigidi gan ni. Bàbá mi Àlàó Ṣeun, ẹ kú àdúró tì mí o, ẹ ṣé àdúpẹ́, ẹ ṣé. So ẹ tẹ́ bá wo orí ètò wa, a ní èèyàn pàtàkì kan, èèyàn yìí kan. Daddy mi Dr. Mike Ọlá, máa pè yín lórí aago kejì yàn, tẹ́ bá lè pè mí síbẹ̀ torí bàbá wa ti wà lórí aago tẹ́ fi ń pè mí yàn. Èèyàn yìí kan, èèyàn pàtàkì tójú òní tì, tójú òdẹ̀ ní tì wọ́n láíláí, ẹni ọ̀wọ̀, ẹni ẹ̀yẹ, ẹni àpọ́nlé, wọn kì í ṣàlejò wa rárá nítorí pé èmi rí ọmọ Yorùbá, gbogbo ọmọ Yorùbá gẹ́gẹ́ bí ọmọ ìyá mi, gẹ́gẹ́ bí èèyàn mi. Amòye, olóye, Ọlọ́run jogún ìmọ̀ àti òye fún wọn. Barrister lawyer, amòye àtàtà,
Barrister Ayọ̀ Martins. Ẹ káàbọ̀ sí orí ètò wa. Àwọn ni àlejò tí a ní èní. Fún ìdí kan tàbí ìdí mìíràn, mi ò mọ nǹkan náà, mo rò pé èṣù ni, because mo ń try láti send link sí wọn láti ẹ̀kan. Ẹ ní believe pé mi ò mọ nǹkan náà tó ṣẹlẹ̀. So bẹ̀tà máa bí èṣù fẹ́, bí èṣù kọ̀, tolúwa ló máa ṣe, àwa máa ṣe léyìí lágbára Ọlọ́run. Mo máa introduce bàbá wa yìí lẹ́ẹ̀kan sí amòfin àtàtà, ọmọlúàbí ènìyàn. Tẹ́ bá ń wò ọmọlúàbí tí ò ṣe fi rà, barista tó mòye, wọn kì í ṣe àwọn barista, wọn kì í ṣe jẹ̀ǹkúrẹ́dì o. Àwọn barista tí wọ́n dúró tán, tí wọ́n jọmọlúàbí, wọ́n bẹ̀rù Ọlọ́run. Gbogbo wa tẹ́ bá ń wá lọ́mọlúàbí, ọwọ́ wọn ló wà. Àtìgbà tí mo ti mọ̀ wọ́n, mo máa ń study wọn, mo máa ń ṣe kí ni, mo máa ń gbé òṣùbà fún wọn báyìí ni. Ẹ jọ̀ọ́, mo máa ń ṣe gbòsà fún wọn. Bẹ́ẹ̀ ni, ẹ ṣé bàbá mi Ìjáyà General. So wọ́n wá láti Ogun State. Yes, ọmọ bíbí ìlú Ogun State ni wọ́n jẹ́. Mo wá ní àǹfààní, mo ń sọ fún yín pé mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run látìgbà mo ti bẹ̀rẹ̀ ìrìn àjò Yorùbá. Àwọn ènìyàn pàtàkì, àwọn ojúlówó ọmọ Odùduwà, àwọn ojúlówó bàbá mi Afọlábí Ṣẹ́gun Trustana. Bàbá nìyàn, bàbá mi General, mo gbé fún yín o, mo ṣe bá o. Ẹ ṣé o, ẹ ṣé gan ni, ẹ kú ìfẹ́ o, Olúwa máa nífẹ̀ẹ́ sí yín. So ẹ bá mi welcome bàbá wa, ẹ bá mi kí wọn káàbọ̀ sáàrin wa, bàbá mi Barrister Ayọ̀ Martins. Bàbá, ẹ bá wa sọ̀rọ̀ sókè sà. Gbogbo lè ń kí yín sà o. Àmín. Ǹjẹ́ lè bá wa sọ̀rọ̀ sókè sà? Ṣé lè gbé kíní yàn sórí ó lọ́lẹ̀ sà? Àgbọ́ yín sà. Ṣé ń gbọ́ wọn? Ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí n fún yín ní nọ́mbà kejì kẹ pè síbẹ̀, because eléyìí àgbọ́ yín àtọ̀. Ṣé ń gbọ́ wọn? Okay, mo fẹ́ make sure pé gbogbo lè ń gbọ́ yín. Ẹ jọ̀ọ́ tẹ́ bá ń gbọ́ wọn, ẹ bá mi type yes. Ẹ jọ̀ọ́ ẹ jẹ́ kí n mọ̀ tẹ́ bá ń gbọ́ wọn dáadáa, torí mo fẹ́ tẹ́ bá ń gbọ́ ọ̀rọ̀. Ṣé ń gbọ́ wọn? Tẹ́ bá ń gbọ́ wọn dáadáa, ẹ jọ̀ọ́ ẹ bá mi type yes. Okay, ẹ tẹ̀síwájú bàbá wa. Wọ́n láwọn ò gbọ́ yín. Wọ́n láwọn ò gbọ́ yín sà. Okay. Mo jẹ́ lo speaker, mo wà ní speaker ṣá. Okay, ẹ sọ̀rọ̀, ẹ tún sọ̀rọ̀. We cannot hear him. Okay. Can everybody hear okay. me now? Yes. We can now. They can hear you, sir. Yes. Okay, I will try as much as possible okay. to keep my voice as loud as possible. Yes, they can hear you now. Mo kí yín lẹ́ẹ̀kan sí Ìyálájé, ojú òní tì wá. Àṣẹ. Eré ìdòwú gbogbo wa ń sá láti gba Yorùbá, láti yọ Yorùbá kúrò nínú oko ẹrú tí a bára wa. Ọlọ́run á fún wa níjà yẹn jà tó jẹ́ pé a ní fi ẹnìkankan ṣe àwátì. Ìjà tí àwọn Yorùbá máa ń jà, mo fẹ́ la ọ̀rọ̀ pọ̀ tá a máa sọ lẹ́nu nítorí ẹni láti fún mi ní enough time. Gbogbo àwọn question tẹ bá dẹ̀ nínú kẹ́ prepare ẹ̀ lẹ̀ fún mi. Bẹ̀ẹ̀ mo láti sọ pàtó nǹkan tí ó ṣe necessary at this point in time. Kí gbogbo ọmọ Yorùbá kí wọ́n fọwọ́sowọ́pọ̀ ká lè jàjàgbara ká kúrò nínú oko ẹrú àwọn Fúlàní amúnisìn ní orílẹ̀-èdè Nàìjíríà tí a ti bára wa. Àkọ́kọ́ bẹ̀, can I go into the nitty-gritty or a sì fẹ́ ṣe one or two things, ma? No, ẹ jọ̀wọ́ ẹ̀yin lè ní jẹ́ ẹni abẹ lọ́wọ́ ẹ̀ ní. Ṣọ́rọ̀ mi yé yín sà. God bless you. Yes. Màámi Jẹ́nà Dáramọ́lá ẹ káàbọ̀ mà. Ẹ jọ̀ọ́ ẹ máa bá wa pín ètò, ẹ máa bá wa like love. Ẹ tẹ̀síwájú bàbá mi. Yes. Ṣẹ́rí nígbà tí wọ́n bẹ̀rẹ̀ Nàìjíríà I will start my story. You know, we lawyers we like to,
say our things in form of a story. Ní amalgamation tí wọ́n ṣe, àwọn Southern Protectorate wà tí Yorùbá wà ń bẹ̀, táwọn ọmọ Ìgbò wà ń bẹ̀. Àwọn Northern Protectorate wà táwọn Haúsá àmọ́ nǹkan tó ń jẹ́ Fúlàní gbà yẹn. Later ni à ń gbọ́ Haúsá Fúlàní. So ìgbà tí wọ́n ṣe amalgamation yẹn, it was just for economic ease of the British. Wọ́n dẹ̀ rí pé àwọn Northern Protectorate wọn ò dáńtọ́ tó, ọrọ̀ ajé wọn kò lọ dáadáa tó. The Southern Protectorate wọ́n ní láti lo àwọn resources from the Southern Protectorate láti fi ṣe gbogbo ìlú tí wọ́n wá ń pè ní Nàìjíríà, nǹkan tó ṣe lure wa into that amalgamation nìyẹn, and they did the constitution, the amalgamation constitution. Bẹ́ẹ̀ gbogbo táìmù yẹn a ní 2 regions tẹ́lẹ̀, from the Southern Protectorate, a ní only 1 region ní Northern Protectorate. Ìgbà tó yá wọ́n tún create another region, the Midwest region ní Southern Protectorate. So àwa ní 3, a ní Western region, Eastern region, and Midwestern region, then a ní Northern region. Kí ni nǹkan tó wá ṣẹlẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ agbára independent lórí àwọn 4 regions yẹn? Ìgbà tó yá wọ́n ṣe àwọn election yẹn, àwọn bàbá wa Awólọ́wọ̀, ọ̀dọ́ bàbá wa Awólọ́wọ̀ finú wénú ní 1957 kò yẹ kí Yorùbá darapọ̀ mọ́ Nàìjíríà, kò yẹ ká tiẹ̀ darapọ̀ mọ́ àwọn Haúsá rárá tàbí ẹni ẹ̀yà míì. Bẹ́ẹ̀ bàbá Awólọ́wọ̀ finú wénú pé we can actually form a very, very wonderful country that is big, that is so, that is so diverse, and that our diversity can actually be used as our strength, just like gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ ní America. America is a country tó jẹ́ pé ó pa gbogbo àwọn ẹ̀yà oríṣiríṣi pọ̀. Nǹkan tí Amẹ́ríkà ṣe fi ní lọ síwájú ni pé àwọn ṣe law wọn, wọ́n ti master law wọn, and nobody is bigger than the law. Now, àwọn military kọ́kọ́ wá, wọ́n bà gbogbo regional system yìí jẹ́. Agbófinró sì ń gbà ìgbà tó ń ṣe kúùpù àwọn Nzeogwu, Kaduna Nzeogwu ọmọ Igbo. Wọ́n ní pé kúùpù yẹn is a fake coup, nítorí ẹ̀ àwọn ọmọ Igbo tẹ́gbọ́dá àwọn ọmọ Igbo tó bá ṣe pé Yorùbá ni wọ́n bà Nàìjíríà jẹ́, ìbàjẹ́ yẹn ó ti kọ́kọ́ ṣẹ̀ wá láti ọwọ́ àwọn ọmọ Igbo. Now, ẹni pé coup yẹn fail that 1960, I think 66 or something, coup tó fail. Gbogbo àwọn agbófinró wá as the head of state. Agbófinró jẹ́ ọmọ Igbo. Gbogbo àwọn tí wọ́n ṣe coup yẹn, they are 90% Igbo people, Igbo officers. Yorùbá díẹ̀ wà lára wọn, wọ́n mú Haúsá kan sí méjì náà lára wọn. Ṣùgbọ́n gbogbo àwọn ìgbà tí wọ́n plan kúùpù yẹn, wọ́n ní pé kí wọ́n station àwọn officer tó máa pa àwọn eastern leaders, àwọn tó máa pa àwọn west region leader, àtàwọn tó máa pa àwọn north region leader. Wọ́n center àwọn officers yẹn. So àwọn officers tí wọ́n assign kan pa àwọn political leader western region. Ṣé ẹ ń gbọ́ mi, Ìyálájé? Bẹ́ẹ̀ ni sà, wọ́n ń gbọ́ yín, gbogbo lé ń gbọ́ yín, à ń gbọ́ yín sà. Àwọn kí lórúkọ ẹ̀ officer tí wọ́n assign kó pa àwọn western region wọ́n ṣe successfully ìgbà iná Akíntọ́lá, bàbá wa Akíntọ́lá, ẹ bá rántí. Ìgbà àwọn tí wọ́n ní kó pa àwọn ti northern region, àwọn political leaders sí wọn, Amadu Bello àti Tafawa Balewa, wọ́n pa àwọn yẹn náà successfully. Àwọn ó ṣe wá jẹ́ àwọn tó ní kókó pa àwọn political leader di eastern Nigeria, torí mo láti sọ story yẹn kó lè yé wa kélékélé. Agbádùn yìí sà. Wọ́n ní pé wọ́n rí àwọn yẹn ṣe, ìpè yẹn fail láti bẹ̀ yẹn. So àwọn èèyàn wá rí pé ẹ pa àwọn Yorùbá leader, ẹ pa àwọn northern leader, ẹ pa àwọn eastern leader, eastern political leader. Ẹ̀yin lẹ́dẹ̀ tí wọ́n sẹ́ pé kúùpù yẹn fail. Ẹni tó tún máa wá sórí àlééfà gẹ́gẹ́ bí olórí ìjọba Agbófinró ọmọ Ìgbò lòun náà. Ibi táwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí fúnra nìyẹn. So
àwọn kí lórúkọ ẹ̀ agbóhìnrán tí wọ́n bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹgbẹ́ òkè kúùpù yìí ti fail àwọn tó bá ẹ̀dẹ̀ ti mú àwọn kúpìrìsì yìí kí ní dẹ́tẹ̀ ìṣèdájọ́ tó yẹ fún wọn ẹ̀kọ́ keep wọn sínú ẹ̀wọ̀n àwọn èèyàn wá ń bèèrè lọ́wọ́ wọn most especially the northern officers kí ní dẹ́tọ̀ pa àwọn coup plotters yìí tẹ̀tí mú tó ń ṣe ìfọwọ́ra wọn lórí tó keep wọn nǹkan tó bí counter coup tí àwọn gòwà ń ṣe tó wá gbé gòwà wọlé nìyẹn ni wọ́n fi pa ọ̀pọ̀lọpọ̀ àwọn ni wọ́n fi pa Agbóhìnrosì ìgbà yẹn náà ni wọ́n fi pa kí lórúkọ ẹ̀ Fájuyì Adékúnlé Fájuyì tẹ́bámọ̀ òun ní military kí lórúkọ ẹ̀ military governor of the western region Agbóhìnrosì wá kí Fájuyì ní the western region nígbà yẹn so ibi táwọn counter coups tó ti surround wọn nìyẹn so ìgbà tí wọ́n sọ fún akíntọ́ kí lórúkọ ẹ̀ Fájuyì ìwọ kọ́ làwọn wá bá o ẹni yìí tó jẹ́ pé ọmọ Ìgbò yìí tó jẹ́ òun ní head of state tí wọ́n mú àwọn coups tí wọ́n nítorí wọ́n ti jọmọ Ìgbò ò pa wọ́n pé àwọn fẹ́ pa Fájuyì ní pé torí mo láti sọ kí nìyẹn wọ́n máa ní pé Yorùbá ọ̀dàlẹ̀ ní Yorùbá ń ṣọ̀dàlẹ̀ o ìfọ àwọn ọmọ káàrọ̀ òjìrè àwọn alágbàlejò mọ́ra jù àdé fẹ́ máa ṣe ìwà àgàbàgebè Fájuyì ní pé tí wọ́n bá lè pa Agbóhìnrosì successfully kìíní yẹn ó máa dàbí pé òun lòun pláàni fún wípé kàkà kẹ́pà àlejò òun ẹ̀kúkú jọ pa àwọn méjèèjì pẹ̀lú tí bàbá yẹn ti fi ikú ṣèfàjẹ́ nìyẹn o. ọmọ Yorùbá àtàtà òun ní kí lórúkọ olórí ogun Fájuyì ó lay down his own life láti kú pọ̀ mọ́ ọmọ Ìgbò tó ń lé wa. Eventually kìíní yẹn ó ti wá ń di pé àwọn ọmọ Ìgbò tó wà káàkiri northern Nigeria àwọn ti ń pa wọ́n because kìíní kóòpù yẹn ó ṣe ń dá oró yẹn pọ̀ gan tí wọ́n lè bí ẹ̀ dáadáa. Eventually wọ́n ṣe kìíní yẹn kí wọ́n tó pa Agbóhìnrosì ti collapse regional system táwọn bàbá wa Awólọ́wọ̀ agree láti join in Nigeria. Now Agbóhìnrosì ti sọ the federal system of Nigeria which is represented by the regional system ó ti sọ the unitary system of government. Unitary system yẹn àwọn coups àwọn counter coups yẹn ìfọ̀tà àwọn wá tẹ̀lé lọ nìyẹn kíní yẹn ló wá di pé wọ́n wá fi collapse lóbi pé western region a lè dájọba ara wa ṣe mọ́ gbogbo owó taba mẹ́kì ní western region tó yẹ ká fi túnlẹ̀ Yorùbá ṣe tó yẹ ká fi ṣe omi tó yẹ ká fi ṣe àwọn iṣẹ́ àkànṣe lóríṣiríṣi ẹni pé gbà tí bàbá wa Awólọ́wọ̀ tó sì jẹ̀bi premier western region ìgbà yẹn ló ṣe àwọn kí lórúkọ ọ̀pọ̀lọpọ̀ títì. Yes. Àwọn tí some of those roads they are still there. Ilẹ̀ orúkọ Ìjẹ̀bú-Òde Ìbàdàn road yẹn gbogbo àwọn títì yẹn tó ṣe strong dènélé ni. Nígbà yẹn the western region á yá ìjọba àpapọ̀ ìjọba Nàìjíríà lówó. Ṣé ti yẹ yín? So now ìgbà tí a bá collapse gbogbo kí ní ẹ gbogbo àwọn nǹkan ìmúṣagbára Yorùbá ẹ collapse ẹ wá sí central ẹ wá ń control ẹ. Pẹ̀lú kí lórúkọ agbára ológun ibi tí a ti fura nìyẹn a ti ní pé kíní yìí a lè continue báyìí it's not going to continue like this we need to do something about this and we have to do something urgently. Bàbá Awólọ́wọ̀ ọjà ìjà yẹn díẹ̀ tó ní sẹ́kọ̀ ó kú bẹ̀lẹ́ àwọn tí wọ́n tún padà wá òkè ẹjẹ́ gbé yẹn ti sẹ́gbẹ̀ẹ́ kan ká wá lọ sí àwọn nǹkan tó wá fa nǹkan tí Yorùbá fi ń pariwo because this is our own agitation for self-determination ó bẹ̀rẹ̀ ní 2019 ìyàlá jẹ́jẹ́ ń gbọ́ mi. À ń gbọ́ yín bàbá mi. Now 2019 yìí 2019 ni Yorùbá bẹ̀rẹ̀ pé a fẹ́ kó nínú Nàìjíríà kí ni dẹ́ta fi ṣe bẹ́ẹ̀ the 1999 constitution tí àwọn ológun Abdulsalam Abubakar ó kó àwọn kàbá àkànjọ wọ́n wá ṣe constitution yẹn out of the 98 items legislative item in the báwo ni wọ́n máa sọ out of the àwọn kí lórúkọ ẹ̀
ìjọba lé lórí àmì kó máa ṣe òfin lé lórí. Àwọn ẹgbẹ́ kìíní yóò lè favour wa regional system láti bẹ̀rẹ̀ wọn Nàìjíríà àti gbogbo àti àwọn tó ń pariwo wọn Nàìjíríà regional system ló fi bẹ̀rẹ̀. Ó ṣe wá máa dé sìn tó jẹ́ pé máa kó gbàgbára ẹ lọ sí òkè lọ́hùn. Now Buhari wá báyé gbogbo everything jẹ́ wá da gbogbo ẹ̀rú. Ó kọ́kọ́ kó gba àwọn Fúlàní ó fi wọ́n hẹ́ẹ̀dì gbogbo àwọn department of governmental department tó mátà ó fi àwọn èèyàn ẹ̀ sí àwọn Fúlàní Muslim in contravention of the federal character principle of even this fraudulent constitution the 1999 constitution that I believe pé constitution gidi. The principle of federal character débi pé no government can be fostered on the entire Nigerian people without bringing representation from the different interest groups. The Hausa you bring representation from Hausa people, you bring representation from the Igbo people, from Yoruba people, and other minority ethnic groups. Ṣe yẹ ó kọ kó gbogbo àwọn ìran ẹ wá mo ní pé àwọn tí wọ́n fẹ́ lò nìyẹn. Àwọn ọmọ Yorùbá tó dẹ̀ wà nílé ìgbìmọ̀ aṣòfin Gbàjàbíàmílà gbogbo àwọn tó wà ní Senate wọn ò sọ̀rọ̀ wọn kọ́ọ̀lù Buhari into order pé kíní yìí ó máa dàlúrú ni but wọ́n ní pé nǹkan tó kò mí anybody ló lè wá ṣèjọba láti anywhere kí wọ́n ṣáà máa ṣe lọ kí ìjọba ṣáà dáa kí wọ́n ṣáà lè ṣètò security kí wọ́n ṣètò ọrọ̀ ajé kí wọ́n kọ̀ corruption bẹ́ẹ̀ gbogbo kíní yìí pátápátá kàkà kó sàn lára ọmọ ìyá jẹ́ ìpele ló ń pele sí. Ètò ààbò tó jẹ́ pé Boko Haram nìkan la mọ̀ ní north east Nigeria tí wọ́n ti operate ló ti spread wọ north west ó spread wọ north central ó wá dé south ó délẹ̀ Yorùbá ẹ̀ wá kó gbogbo àwọn terrorists ẹ̀ pín bọ́lé wọn lọ́wọ́ mẹ́kọ́ tó ti sẹ́ pé àwọn kó jọ fún àwọn terrorists yìí wọ́n ti kọ́kọ́ ní pé gbogbo àwọn tí wọ́n ní license gun ipe everybody submit ẹ̀. wọ́n kọ́ báyìí wọ́n kọ́ bọ́lẹ̀ thinking that you want to mop up gbogbo àwọn the proliferation of arms ní Nàìjíríà kí method tó fẹ́ lò láti fi dẹ́kun security yẹn ni. eventually ṣàṣà àpò wípé ẹgbàgbọ́ lọ́rọ̀ ti wá àwọn Fúlàní wá sọ̀rọ̀ káàkiri wọ́n fi ń da màálù and they are coming ṣèbí tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìyálàjẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ a rí pé àwọn Fúlàní wọ́n máa ń wà láàrin wa wọ́n á da màálù wọn kọjá ó jẹ́ pé oríko lásán ni wọ́n máa fi màálù jẹ ẹ̀yin wá gbé AK-47 sọ́rùn wá lọ fi koríko lẹ̀ lọ máa jẹ èrè oko àwọn bàbá wa lọ máa jẹ èrè oko tó bá dẹ̀ bèrè lọ́wọ́ yìí gbà kí ni dé èrè ti jẹ́ ẹjọ́ wá ń jẹ èrè oko táwọn náà fi ogún wa ṣe wọ́n máa bá wọn jà wọ́n á ṣàwọn ládàá èyí tí ó bá ṣe kíní tó bá rí pé kíní wọ́n máa pa wọ́n máa yìnbọn fún àwọn obìnrin tó bá da nínú wọn wọ́n mú wọn wọnú gbé wọn lọ rí ìbú wọn ibi tí wàhálà yẹn ti kọ́kọ́ bẹ̀rẹ̀ nìyẹn àwọn àwòrán pé these people they are coming belligerently they are not coming as the normal Fulani that we used to know in the past tó jẹ́ pé wọ́n kàn máa wá wọ́n ta wàrà máa ń ra wàrà lọ́wọ́ wọn nígbà yẹn tí wàrà yẹn máa ń fẹ́ tó jẹ́ pé ó lọ ní ìrọwọ́rọsẹ̀ bẹ́ẹ̀ tó di pé ẹ wá kó màálù yín ẹ lọ ń kó jẹ oko ẹ wá ṣe paríbakú ẹ ibi àwọn tí wọn ò ní màálù ẹ kó wọn lọ tẹ̀ sínú gbogbo àwọn gbó western region eastern region ẹ kó wọn wà nínú gbó wọn kó bọ sọ́wọ́ wọ́n wá ń jáde lẹ́yìn kọ̀ọ̀kan wọ́n wá ń kidnap àwọn èèyàn wọnú igbó wọ́n máa béèrè ransom lọ́wọ́ wọn. Ibi tí bàbá wa ṣe Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà wọ́n ti bínú nìyẹn o. Ẹ rántí ibi tí wàhálà yẹn ti bẹ̀rẹ̀ tí bàbá yẹn dá sí. Bẹ́ẹ̀ni sá, bẹ́ẹ̀ni. Wọ́n ti I think Germany or United States Dr. Aborode. No, Germany ni sá.
Germany ni wọ́n ń gbé sà. Ó wá dáṣẹ́lẹ̀ nílẹ̀ káàró òjìrè, wọ́n ṣe farm, wọ́n ṣe gbogbo nǹkan kí wọ́n dẹ̀ gba àwọn èèyàn síṣẹ́ báwọn èèyàn ṣiṣẹ́. Bàbá yìí lọ sóko ẹ̀, àwọn Fúlàní wá ìlú, wọ́n lọ jẹ oko ẹ̀ náà ni wọ́n ṣáà gbogbo èdè àìyedè ṣàṣẹlẹ̀. Wọ́n bàbá yìí wọnú igbó, wọ́n dẹ̀ ṣá bàbá yìí, wọ́n jàpá. Wúmà kan náà wà níbi sáìdì Ọ̀yọ́ yẹn náà ni. Wúmà yẹn náà wọ́n mú wọlé, wọ́n jàpá, wọ́n pa. Kí orúkọ ẹ̀ ọmọ bàbá wa Fáṣọ̀rántì olórí Afẹ́nifẹ́re yẹn. Màmá Olúfúnkẹ́. Yes, Màmá Olúfúnkẹ́. Bẹ́ẹ̀ ni sà. Ó jẹ́ ṣé kí ni bí àwọn Fúlàní torí wọ́n rí àwọn kì í ṣe pé bóyá à ń gaslight or à ń stereotype àwọn Fúlàní. Àwọn tí wọ́n mú àwọn Fúlàní ni wọ́n pa wúmà yìí náà ọmọ káàró òjìrè. Ìgbà tí bàbá wa Tinubu tó sẹ́ pé àwọn ló tọ̀ báyìí sí ni wọ́n lọ kí bàbá yẹn gbà yẹn because tí ẹ bá rí i pé àwọn tá à ń sọ pé Yorùbá ó tó gẹ́ ilé ti tó lọ tí wọ́n sọ pé àwa ni kí ló dé pé ọ̀tá ilẹ̀ Yorùbá ṣèbí ìkọlá bàbá Tinubu òun ló kọ̀ ó yẹ kí gbogbo agbára tuntun kó lọ jẹ president Nàìjíríà. Ṣẹ́rí ẹ láti understand nǹkan tí irú àwa báyìí tàbí sọ pé kì í ṣe presidency ní Yorùbá need for now. We need a sovereign nation, of our own. Bàbá Tinubu yìí ló lọ síbẹ̀ ń gbà ẹ̀ tó lọ kí wọn. Kàkà kí wọ́n sọ tọ̀rọ̀ wípé Fúlàní gẹ́gẹ́ bí èmi ni aṣíwájú ilẹ̀ Yorùbá tí a ń pè wọ́n bí ní bú wọn this time around. A ní láti búra wa. Gbogbo Ọbásanjọ́ mo ṣe máa sọ̀rọ̀ ní gbogbo ọ̀dọ̀ àwọn bàbá Ọbásanjọ́ títí dé ọ̀dọ̀ gbogbo àwọn olówó ilẹ̀ Yorùbá. Because it's a time ta ní ìdí wọn gbogbo àwọn Mike Adenuga gbogbo àwọn Oya Thomas gbogbo wọn yẹn. They have to support this our own movement and this our struggle. Ìyẹn gan náà ni àwọn náà máa fi ẹ̀dọ̀ lórí ọ̀rọ̀ òwúsọ̀. Kí n ṣe dánulẹ̀ níbẹ̀ yẹn náà kí n padà bọ̀ sí story mi tí mo sọ lọ. So bàbá yìí jáde níbo làwọn Fúlàní kọ́ ló pa tó bá yẹ pé Fúlàní ni màálù tẹ́sẹ̀ pé wọ́n ti kí lórúkọ ẹ̀ màálù tí wọ́n sìn àwọn dà. Pẹ̀lú gbogbo overwhelming evidence tó ṣẹlẹ̀ gbogbo everybody rí yìí bàbá yìí ti ń bèrè pé màálù dà automatically àti bàbá yìí pé bàbá yìí ìmọ̀ tara wọn nìkan ni wọ́n ń jàdù kò jà fún the interest of the collective interest of the Yoruba people. Láṣẹ ní pé a ṣe wọ́n Nàìjíríà mọ́ we don't need the presidency for now. But moving forward bàbá wa ìgbẹ́wò ọjà dì holiday bí akọni ilẹ̀ Yorùbá wípé enough is enough. Ó dẹ̀ fún àwọn Fúlàní ẹ kọ́kọ́ lọ bá àwọn àgbà olórí àwọn Fúlàní ó lọ bá wọn gbé àwọn tó ń pa àwọn èèyàn wa yìí ọmọ Yorùbá ilẹ̀ Yorùbá lẹ́tí wá ń pa wọ́n yìí. Ẹ yọ wọ́n jáde tẹ́ ẹ̀ bá ti yọ wọ́n jáde gbàdógbàdó ó máa gbowó àgbàdo owó wa. Bí tí bàbá yẹn ti dìde nìyẹn. Wọ́n lè ṣe kí ní ẹ effectively tó jẹ́ pé àwọn Fúlàní tó lọ bá wọ́n yìnbọn lù wọ́n fi ọwọ́ gba ìbọn lọ́wọ́ wọn wọ́n ṣe gbogbo ẹ̀ wọ́n ṣe àtà wọn dá wọn ò commit any crime wọn ò commit any atrocities wọn ò pa anybody. That's why the fact pé the kidnapping has not stopped yet. Bàbá wa gbowó ẹni pé wọ́n ṣe àwọn peaceful rally nígbà yẹn for our own self-determination gbowó tó gẹ́. Tí ìjọba àpapọ̀ tí wọ́n promise wa ní ètò ààbò tí wọn ò bá lè fún wa ní ètò ààbò tó yọrantí lẹ̀ Yorùbá aládìídádúró ká lè ṣe ètò ààbò fún rárá wa. Òun ni bàbá yẹn kọ́kọ́ fi jáde ṣe Sunday Adébóyè wọn Ìgbòho. Tí àwọn bàbá wa kí lórúkọ ẹ̀ bá jẹ́ Akíntóyè olórí gbogbo àwọn táwa mọ̀ sí the Yorùbá leaders of today. Tí wọ́n dẹ̀ dìde tó sọ pé ó gẹ́ tí wọ́n bá gbogbo àwọn political leaders wa àwọn political elite wa tó bá wọn sọ̀rọ̀. Ilé ti tó lọ́wọ́ Yorùbá. Tá bá ṣe Yorùbá nation, tá bá ní country tiwa, we will have our own military, we will have our own police,
we will monitor our own people by our them. Àmọ́ àwọn èèyàn wa, àmọ́ ìdílé wọn, àmọ́ ibi tó ti wá. Kì í ṣe ibi tó dé pé àwọn nínú wọn Nàìjíríà yìí tí ọlọ́mọ ò mọ́mọ́, tí àwọn àgbàgbọ́ olóṣèlú yìí tẹ wá ń lo opportunity wọn Nàìjíríà. Gbogbo resources tó bá wá sí ilẹ̀ Yorùbá, ẹ̀yin fúnra ara yín lẹ̀ kó sí àpò yín. Ẹ̀ kó sí àpò yín, ẹ̀ fi ń rán àwọn ọmọ yín ní school lókè òkun. Ẹ fi ń ṣe gbogbo nǹkan, ẹ ṣe ètò ààbò, ẹ ṣe náà sílẹ̀ Yorùbá, ẹ ṣe kìlórúkọ ẹ̀kọ́ ọ̀fẹ́ tó dáńgájíá fáwọn èèyàn wa. Láti ní pé no, enough is enough. We have to get out. We have to actually take our peaceful exit from Nigeria. And this struggle for self-determination is actually a struggle that is a fundamental right of a nation like Yoruba nation that has mistakenly find itself in a place, like Nigeria. United Nations Charter, specifically talk about our rights as a nation for self-determination. So kí wá ní ogun tí gbogbo àwọn èèyàn ń pariwo pé wọ́n máa dogun máa dọdẹ tàbí tí Yorùbá bá fẹ́ kúrò nínú Nàìjíríà. Adédékún dá àwọn èèyàn wa lójú pé Yorùbá ní jagun, a dẹ̀ máa kúrò nínú Nàìjíríà láyọ̀ àti àlàáfíà tí a ní fi ẹnìkankan ṣàwátì inú wa. Now, a nílò ẹnìkankan ṣàwátì kí ni ẹ̀rọ máa dúró ìtàn yìí. Àṣẹ. Ẹ jẹ́ kí n padà sórí ọ̀rọ̀ constitution. Ìgbàdẹ́yìn Fúlàní and the cabals through Abdulsalami Abubakar ẹ káwọn ọjọ́ constitution yẹn. That constitution that is referred to as the 1999 constitution is actually a decree. In fact, it is decree number 24 of 1999. That constitution that wọ́n draft ẹ̀ tán, by àwọn Hausa, àwọn Fúlàní tí wọ́n draft ẹ̀. Inú provisional ruling council, military council, òun ni wọ́n ti adopt ẹ̀ instead of èyí tó yẹ kó gbé wá fún referendum kí gbogbo àwọn èèyàn kí wọ́n fọwọ́ lù. Lákòókò náà, ìgbà tẹ́ máa yọ àwọn èèyàn, consult àwọn ọmọ Yorùbá, consult àwọn ọmọ Igbo, consult gbogbo àwọn other minority groups. Ipe àfẹ́ ṣe constitution láti determine bí gbogbo àṣẹ fẹ́ lọ máa gbé pọ̀ ní ìrẹ́pọ̀ tàdé máa gbé láyọ̀ àti àlàáfíà pẹ̀lú ra wa. Ẹ kò mú àwọn nǹkan, composition of that committee was largely a northern, àwọn northern leaders yẹn, àwọn ló pọ̀jù, àwọn ló fún wa ní òfin yẹn. Why will we United States of America, ìgbà tí United States of America máa fún wọn ní máa ṣe constitution fúnra wọn, tí United States of America tí ìlú yẹn tó fi ń túbà tó fi ń túṣe as of today. The in the summer of 1787 ní Philadelphia, Pennsylvania, àwọn aráàlú yan àwọn delegate 55 delegates lọ́dún náà lọ́hùn tí wọ́n lọ jókòó sínú constitutional convention. Wọ́n dẹ̀ ṣe make a proposal of the constitution of United States of America. Wọ́n dẹ̀ gbé wá fún referendum àwọn aráàlú dẹ̀ fọwọ́ sí wípé yes, this is the constitution that we the peoples of United States of America we have agreed to be governed with. And constitution is the ground law, the most important law. So we have to every stakeholder tó máa wà nínú ìlú yẹn wọ́n láti mọ̀ bí ó ṣe ṣe constitution tó fẹ́ fi govern ara wọn. That's a typical example of an advanced democracy tó jẹ́ pé Nigeria pattern to us. Àwọn ṣe constitution tí wọ́n go through a constitutional convention. Bákan náà ní Australia ní 1891 Australia wọ́n yan àwọn delegates tí wọ́n lọ sí constitutional convention, series of constitution. Wọ́n dẹ̀ draft the constitution wọn, and that constitution was eventually subjected to a referendum. Nǹkan tí mo mean by referendum ni pé àwọn aráàlú wá vote pé ókè o, gbogbo àwọn nǹkan tẹ́kọ̀ sínú ìwé òfin yìí àwọn fọwọ́ sí. Ọ̀kárí ayọ̀ ilé ẹ̀kọ́ èyí tí ò bá da wọ́n
wá ní kán yọ kúrò nǹkan tó ń pè ní referendum táwọn aráàlú tẹ́lẹ̀ ṣèjọba wọlé lórí tí wọ́n máa dìbò fún. The constitution, another typical advanced democracy in Australia, bó ṣe jáde nìyẹn o. Another one that is not too long, òun ni ti kí orúkọ ẹ̀ ti India. Mo mọ̀ mention àwọn federal state yìí kí a bá lè rí pé ok Nàìjíríà tá à ń pè àwọn ní Federal Republic of Nigeria. Àwọn other Federal Republic tó jẹ́ pé ibẹ̀ ni Nàìjíríà ti mú àṣà kí orúkọ federalism yẹn jáde, most especially United States of America. Gbogbo wọn ṣe constitution wọn through constitutional convention. India ní 1948 wọ́n yan àwọn delegates tí wọ́n lọ discuss nípa bó ṣe fẹ́ ṣe constitution. Wọ́n mú proposal wá, wọ́n gbé wá bá àwọn aráàlú. Àwọn aráàlú in a referendum wọ́n dẹ̀ fọwọ́ sí pé in 1950 tí wọ́n wá fi ń ṣe constitution ẹ̀ tí ìlú India tó fi ń tùbà tó fi ń túṣẹ as of today. Báwo wá ni báwo ló ṣe ń pòwò yẹn ọ̀bọ ṣe ṣorí tí náà kí o ṣe ti Nàìjíríà. Bẹ́ẹ̀ ni bàbá mi. Ṣé Nàìjíríà tó fẹ́ ṣe constitution fún wa? Àwọn kan bọ̀ kóra wọn jọ nínú ilé kan, wọ́n pera wọn ní Provisional Ruling Council. Ipe àwọn kan wá draft constitution yẹn, ipe eléyìí ni ìwé òfin tí Nàìjíríà máa lò. Ẹ wá sanction ẹ̀ from that military council, which is not a council of the peoples of Nigeria, the indigenous peoples of Nigeria. Fi wẹ́lọ̀ fi lọ àwọn ọmọ Yorùbá, bóyá ẹ̀ fi lọ àwọn bàbá pàtọ́jọ́ táwọn ọmọ tí, bóyá ẹ̀ pa ọmọ Yorùbá kan sí kọ̀rọ̀ tẹ́fi lọ wọ́n ní o, ṣùgbọ́n àwọn ọmọ ló ń jẹ́ aráàlú, ṣẹ̀bá àwọn ọmọ ìlú yẹn tí tẹ́ ìṣèjọba lé lórí ló ń jẹ́ aráàlú, aráàlú láti mọ̀ sí òfin tẹ́sẹ́ pé ẹfẹ́ máa fi gbọ́mọ̀ àwa. Ẹ̀dẹ̀ ṣe kí nìyẹn nìyẹn, bàbá pàtọ́jọ́ ìgbà tó máa install ẹ̀ tó máa ṣe sẹ́rí fún ní 1999 yẹn, bàbá yẹn ò rí constitution yẹn not until that very day of the inauguration. Adé ń sọ pé constitution yìí ẹ jẹ́ ká ṣe àtúntò kínní yìí, ẹ jẹ́ ká ṣe kí orúkọ ẹ̀, ẹ jẹ́ ká ṣe constitutional conference. Jonathan attempt ẹ̀ ní 2014 àwọn èèyàn lè jókòó káàkiri tó jẹ́ pé wọ́n ṣe àbádòfin yẹn, oníkálukú Haúsá jókòó, Ìgbò jókòó, Yorùbá jókòó, wọ́n gbé òfin yẹn, wọ́n gbé lọ́wọ́ Buhari lọ gbé sínú archives only for history purpose. Ẹjọ́ ṣé Buhari ló máa dictate fún gbogbo aráàlú Nàìjíríà more than 200 million people wípé òfin tí Nàìjíríà láti máa lò òun lélẹ̀? Àwọn ọmọ ìlú sọ pé nǹkan táwọn fẹ́ lélẹ̀ ìwọ́n ní pẹ́rọ́. Àwa ti rí i pé a ní pé Nàìjíríà wà nínú democracy, but ìjọba tí wọ́n ń ṣe kì í ṣe ìjọba democracy, kì í ṣe ìjọba alágbádá. Wọ́n ń ṣe Nàìjíríà bẹ́ni pé a ti wà nínú military regime. Ẹ má gbàgbé pé Buhari yìí náà ó ti kí lórúkọ ẹ̀, òun náà he was a coupist, ó plan a coup tí wọ́n fi host Shehu Shagari civilian regime tí gbogbo àwọn ọmọ ìtọ́rọ̀kọ ẹ̀, gbogbo àwọn ọmọ Nàìjíríà dìbò fún. Buhari ló ti kúrò ní 1984 fún coup or 1984 or 83. I don't know. Yes, yeah, 1980. Yes, you are right, sir. 1983, sir. Yes. Ó ti ṣèjọba lógun, ó ṣe olè kókókókó mọ́ wa ń gbà yẹn tí gbogbo àwọn aráàlú ń pariwo. Ó tún padà wá ní àṣìjọba lágbádá tó yẹ kí o gbọ́rọ̀ sáwọn aráàlú lẹ́nu, ó ṣáà ṣológun mọ́. Wọ́n rí ìlú Nàìjíríà as of today bíi pé ìjọba ológun la wà. There is no respect for rule of law. Tí àwọn court tí wọ́n bá dá ẹjọ́ tó bá ní kí wọ́n fún àwọn èèyàn lẹ́wọ̀n Nnamdi Kanu, ẹ lọ gbé láti Kenya bíi pé bí ìgbà tí yóò kidnap èèyàn, lẹ kidnap ẹni yẹn. Ẹ̀dẹ̀ mú ẹjọ́ ṣe gbogbo nǹkan, ẹ gbé lọ sí kóòtù yín. Kóòtù yín wọ́n dálẹ̀ from kí lórúkọ ẹ̀ high court, wọ́n ní kò lẹ́sẹ̀, wọ́n gbé appeal sí court of appeal. Kóòtù yín dálẹ̀ wípé ẹni yìí kò lẹ́jọ́ jẹ́ is discharged
and acquitted. Everybody is saying discharged and acquitted. Any major jail on but as you move through Attorney General Malami, any be application for stay of execution of that judgment. And that guy, an innocent person, is still languishing. Ṣé nǹkan tí a fẹ́ kí gbogbo àwọn ọmọ káàró òjìrì ká máa contribute to nìyẹn? Omi yìí wọ́n lọ káàkiri peacefully wọ́n ṣe rally lẹ́kìtì, wọ́n ṣe lóòótọ́ wọn ò pààyàn wọn ò ṣe kókó. Wọ́n kàn ń ṣe create awareness fún àwọn ọmọ káàró òjìrì ní pé àsìkò ti tó ilé ti tó lọ gbogbo àwọn ọmọ káàró òjìrì. Ìgbà tí wọ́n slate déètì náà rally ti Èkó 3 days before that rally ní òru ọ̀gànjọ́ ní àwọn DSS Nigerian DSS ni wọ́n wá invade ilé bàbá yẹn wọ́n pa àwọn èèyàn méjì lé wọ́n lè ṣe fẹ́ wá now there is a fundamental principle of rule of law to the fact that if anybody is going to be arrested or invited if you need somebody you are going to invite that person tẹ́lẹ̀ Yorùbá wá ẹ máa lọ mú warrant warrant of arrest or search ẹ tún máa mú search náà dání for the court ṣe gbogbo yẹn ẹ kàn lọ lórí ọ̀gànjọ́ ẹ bẹ̀rẹ̀ sí dàbò bolẹ̀ gbogbogbò bá ti kó fún wọ̀lú ẹ pa àwọn èèyàn bẹ̀rẹ̀ ẹ bá rẹ pé property jẹ́ ṣé property tí wọ́n yìnbọn fún gbogbo mọ́tò tí wọ́n yìnbọn fún ó tún wà nínú ẹ̀sùn tí ìjọba kí lorúkọ ìjọba Buhari ìjọba amúnisìn ṣó tún wà ní àwọn wọ́n tún kọ́lọ́ńgbò lọ́mọdé ṣé àwọn olóńgbò ṣẹ̀ àwọn olóńgbò tí wọ́n rán jayé tí wọ́n jẹun jẹ́jẹ́ wọ́n pa àwọn olóńgbò kọ̀ọ̀kan lẹ́yìn wọ́n tún kọ́lọ́ńgbò lọ. Where is fundamental rule of law in that place? Ìgbà tí Buhari ti wá sọ à ń gbọ́ yín bàbá à ń gbádùn yín sà. Tí Buhari ti wá sí conference Nigerian Bar Association conference kan tá a ṣe l'Abuja nígbà kan bóyá 2015 ìgbà tó ṣe wọlé tó ti ń sọ nínú conference àwọn lọ́yà yẹn pé rule of law will be subjective to national security and there cannot be national security without a strict adherence to the rule of law. Rule of law ni wọ́n fi ṣe gbogbo àwọn advanced democracy United States of America United Kingdom everything tí ìlú wọn tó fi ń túbà tó ń túṣẹ and nobody is above the law. Nobody can be seen to be above the law. Why tó wáyé jẹ́ pé ní Nàìjíríà tí gbogbo àwọn èèyàn wa yìí ń continue táwọn èèyàn wa tí òye ò tí ì yé dáadáa wípé ta continue as one Nigeria. There is no rule of law in that country. People do things with impunity. Now ẹ wá àwọn Fúlàní tí wọ́n ń pa àwọn èèyàn ní Boko Haram. Àwọn Boko Haram wọ́n máa ti lọ pa àwọn èèyàn wọ́n máa ti lọ bọ́ọ̀bù káàkiri wọ́n kó bọ bóyá ìbọn méjì inú ìbọn mẹ́wàá tó wà lọ́wọ́ wọn wá fún ìjọba àpapọ̀ wọ́n televise wọ́n gbé wọn sórí TV wọ́n ní wọ́n ti repent pé repentant Boko Haram. Ẹjọ́ ṣé yẹn bá òfin rule of law mu mà ìyáláyé. Kò bá lọ sà. Ẹ ń ṣe kíní program yẹn ẹ ń sọ pé àwọn tó ti pààyàn ẹ gbé wọn lọ sílé ẹjọ́ ẹ lọ dá wọn lẹ́jọ́ bóyá ẹ dá wọn láre ni àbẹ dá wọn lẹ́bi in contravention of administration of criminal justice ẹ̀yin tí ẹ gbé wọn lọ sílé ẹjọ́ rárá ẹni pé wọ́n ti kó bọ́ọ̀lẹ̀ wọ́n ti repent so ẹ ṣe ẹ̀fọ́ ra wọn lórí ẹ ránṣọ sí wọn lọ́rùn ẹ dáṣọ kí ló kọ aṣọ Nàìjíríà sí wọn lọ́rùn ẹ máa fún wọn ní owó lóṣooṣù nígbà they are repentant Boko Haram in a federal government program called Operation Safe Corridor ṣé ó yẹ káwa Yorùbá ká continue pẹ̀lú yẹn. Àwọn tí àwọn ènìyàn pa àwọn yẹn wà ní kí lórúkọ àwọn
ẹ̀bá olórí ilé kan bàbá. Àwọn ọmọ wọn wà ní IDP camp. Ní IDP camp tí ẹ kó wọn sí, wọn ò rí oúnjẹ gidi jẹ, wọn ò ríṣẹ́ ṣe, fún wọn lọ́wọ́ oṣù. Àwọn tó pa wọn tó dé kọjú wọn sí òun alẹ́, àwọn lè ń fún ní owó. Where is justice in that under that arrangement in Nigeria? Now, àwọn tó wá ṣe self-determination movement. Mú àwọn yẹn, dáríjì wọn, kó wọn lọ sẹ́wọ̀n, àwọn lè ń gbé lọ sílé ẹjọ́, àwọn tí wọn pààyàn, tí wọn ṣe nǹkan kan, àwọn lè ń kó lọ sílé ẹjọ́, àwọn lè ń dúró kọ̀kọ̀kọ̀kọ̀ lé lórí ìgbé lọ́dọ̀ ẹjọ́, láti lòfin lé wọn ẹjọ́, ṣé àwọn Fúlàní, sórí méjì ni wọ́n nínú Nàìjíríà. Mo ti sọ program kan ní mo ní pé àwa Yorùbá, àgùntàn olóhùn ò bá ewúrẹ́ ṣe. Àbí báwo ló yẹ ewúrẹ́ ló ní pé ọmọ ìyá àwọn òbí dúró àbí pé kí ni báwo ló ń pàwé yẹn. Ẹ máa rí bí ìpàṣà. Ṣé wọ́n Nàìjíríà bẹ́ẹ̀ bá ṣe bẹ̀rẹ̀ wọ́n Nàìjíríà ẹ jẹ́ ká padà sí oníkálukú kó máa dún mọ́ ọmọ òjẹ́ ara ẹ̀ gbé. Ẹ̀yin lọ́tà Nàìjíríà ẹ máa ṣe ètò ọrọ̀ ajé yín. I mean, we used to hear about Granite Pyramid. Tojapa is a side note of developments in the north. Tí àwọn èèyàn ṣiṣẹ́ oríṣiríṣi tẹ̀lé lówó yẹn, you use part of the money, you pay to the central post tax. Àwọn Yorùbá náà owó kòkó àfi ṣe kí lórúkọ ètò ọrọ̀ àtúnṣe àdébùsọ tax àsọsí federal government. Àwọn Igbo náà palm oil palm kernel nǹkan coal wọ́n ṣe wọ́n á bẹ̀sẹ̀ lọ́dọ̀ wọn wọ́n á ṣe ọrọ̀ ajé wọ́n á lo larger percentage of that money to develop the eastern Nigeria wọ́n á sọ tax sí federal government. Kí wọ́n ló dé tó jẹ́ pé ẹ wá da gbogbo kìíní ẹ̀ kúdù. Federal government controlled by Fulani àwọn wá ló ń ta gbogbo àṣẹ ló ń gàbalẹ̀ wa lórí gbogbo àwọn ọrọ̀ ajé yẹn ẹ̀ ń kó lọ sí federal. Ẹ wá ṣe parí ìgbàkú náà ẹ jẹ́ tó sọ nǹkan fún yín bí wọ́n bá ṣe ń rántí ọ̀rọ̀ ẹni máa ṣe máa sọ. Okay, sir. Nàìjíríà á bẹ̀rẹ̀ pẹ̀lú 4 region. Region mẹ́ta wà ní south, region kan wà ní north because àwọn òyìnbó British kó tó kúrò and there is a particular demography to the effect that the population bó bá ṣe ń gòkè lọ population ma drop so northern Nigeria does not have more population than the southern Nigeria because ibi tí ó bá ti jẹ́ savannah àwọn rainforest ibẹ̀ làwọn èèyàn máa ń pọ̀ sí torí omi máa wà ń bẹ̀ omi fún tó lè fi ṣe iṣẹ́ ọ̀gbìn tí omi tí àwọn kìlómítà tó lè fi ṣe táwọn ẹranko lè mú nǹkan pọ̀ so àwọn concentration ó máa ń wà the concentration of population in savannah in rainforest of the south. Ní desert kò sí omi ń bẹ̀ kò sí nǹkan bẹ̀ so naturally population ó máa decrease ni. Ó ṣe wá jẹ́ ní kí lórúkọ ẹ̀ in all these advanced countries of the world that is the demography tí wọ́n maintain in geography. Nípa òkè ibi tó bá ti jẹ́ desert kò máa ń sí èèyàn púpọ̀ mẹ́ẹ̀. International community ni wọ́n sọ yé ìgbà tó wá lórí ti Nàìjíríà ó wá di pé kí lórúkọ ẹ̀ population as you are approaching the desert the population increases. Ṣẹ̀rí pé ìtọ́jú ti wà mẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni sọ. Àwọn Britain àwọn kìlókù ẹ̀ àwọn tí wọ́n ṣe manipulation yìí who are Britain I mean the British citizen kan ó wá ó ní pé nǹkan báyìí náà wọn ò gbọdọ̀ kú láì sọ àṣemáṣe táwọn ti ṣe lórí ọ̀rọ̀ Nàìjíríà nípa àwọn ọmọ ọ̀pọ̀ fortify lessons tó ń ṣe nígbà yẹn wọ́n mọ̀ fortify ẹ̀ ni. Ẹ máa gbọ́ ẹ̀jẹ̀. Hello? Mo ń gbọ́ yín, wọ́n ń gbọ́ yín sà, mo ní ká máa gbọ́, à ń gbọ́ yín sà, à ń gbádùn yín sà. Ẹ jẹ́ kó comment tó bá jẹ́ kó ṣe ń gbọ́ mi torí gbogbo mo fẹ́ fún sọ̀rọ̀. Wọ́n ní wọ́n comment, ẹ jọ̀ọ́ máa bá wa comment kẹ́ jẹ́ ká mọ̀ pé ẹ̀ ń gbádùn wọn, ẹ jọ̀ọ́ gbogbo ẹ ṣé. So àwọn ènìyàn wọ́n wá sọ̀rọ̀ wọ́n ní pé àwọn ọmọ
falsify census, and based on that falsification òun ló fi kí lorúkọ ẹ̀ ni ó fi allocate, because I would say it's an allocation of population bí mo bí tó ti ń ṣerú ẹ̀. You have to, when you want to do census, ẹ máa kàwé èèyàn lórí òjòrí. Tó bá ti fẹ́ ṣe census Nàìjíríà, ẹ̀yin lè máa fẹ́ pé àwọn kí lorúkọ ẹ̀ women in Buddha yín, àwọn ọkùnrin, àwọn tó fẹ́ kà wọ́n ò lè rí wọn. Ẹ kọ́ mú fígọ̀ síta, ẹ rí pé iye àwọn tó ń gbénu léyìí ló kò sí ẹnì kankan tó lè wọnú compound yẹn, ẹ wá mú fígọ̀ jáde. And based on this figure, òun ló fi create more states sí northern Nigeria. Northwest nìkan only 7 states. Again, southeast tó jẹ́ pé àwọn ni wọ́n wà so marginalized jù 5 states ni ó wà lọ́dọ̀ tiwọn. Ẹ wá create tó wá ṣe yẹn, ẹ wá create more local governments to the northern Nigeria. You know, against the backdrop of 3 regions tó wà ní southern Nigeria kó tó di sẹ́ pé àwọn òyìnbó tí kò wọ́n tó lọ. Ṣé rí àwọn injustice tó ń ṣẹlẹ̀ yẹn? Na against àwọn tó create state, àwọn olókèétì state, àwọn olókèétì local government kì í ṣèjọba alágbádá o. Ìdá ṣe pé wọ́n jókòó sínú constitutional conference kankan láti create àwọn state. Àwọn ìjọba ológun ni wọ́n create state. Wọ́n wá mú oko, wọ́n lọ sí ọ̀dọ̀ ara tiwọn, wọ́n create more states. Because wọ́n mọ̀ ẹ́ tí wọ́n bá ti more states, they will control the national assembly. Because táwọn sọ fáwọn èèyàn wa, tí wọ́n ní pé ká má dogúnlẹ̀, ká má ṣe kínní lẹ̀, tá a bá ní ìkọ̀kọ̀ tá a fẹ́ ṣe, ẹ jẹ́ ká gbé lọ sí national assembly. Ẹ jọ àwọn olópọ̀ jù ní national assembly. Àwọn Fúlàní. So this, kí ló ń kọ́ state tó create, each state, wọ́n máa mú 3 senators nílẹ̀. And you want to create 19 states in northern Nigeria, every 17 less kini, talo the majority. Ṣé ìkọ̀kọ́ lè wà tá máa sọ láti southern Nigeria bí ìbàdàn tá máa ní pé kí àwọn èèyàn wa kí wọ́n vote in that national assembly, in favour of regionalism, in favour of resource control, in favour of state police. Òní dá yín lóhùn. Because wọ́n mọ̀ pé fraud ni wọ́n fi kíní ẹ̀ ṣe. Ìjọba ológun. Barrister ẹ kú iṣẹ́ sà, wàá ẹ kú iṣẹ́ ọpọlọ yóò ní bàjẹ́ o, à ń gbádùn yín gan ni sà, but ẹ ṣe gidi gan ni sà. Ẹnìkan bàbá wa kan níbí báyìí, bàbá wa Ọlátúnjí Olúwatósìn Samuel, wọ́n fẹ́ mọ aago tí wọ́n lè pè sí, so wọ́n fẹ́, ó yọ pé wọ́n fẹ́ pè wọlé. Ẹ jọ̀wọ́ ẹni tó wà, ẹ̀yin tẹ́ wà níbí báyìí tẹ́ ní aago mi dání, ẹ jọ̀ọ́ ẹ bá mi type ẹ̀, mi ò lè type ẹ̀, so wọ́n á pè wọlé dẹ̀ máa switch Barrister sí nọ́mbà kejì, so nǹkan tí màá ṣe nìyẹn. So ẹ jọ̀ọ́ ẹ bá mi type nọ́mbà wọn, ẹ bá mi type nọ́mbà mi ẹ jọ̀ọ́, so màá lè pin ẹ̀. So wọ́n fẹ́ pè wọlé, wọ́n fẹ́ bá wa dá sí ètò. Mo ń kí gbogbo wa bí ẹ ṣe ń wọlé tẹ́ ń darapọ̀ mọ́ wa, ẹ ṣe gidigidi gan ni, ẹ ṣe àdúpẹ́. Ẹ jọ̀ọ́ ọmọ ìyá mi ẹnikẹ́ Dr. Michaela, ẹ jọ̀ọ́ ẹ bá mi type nọ́mbà mi, tàbí ẹni tó bá gbogbo ẹ̀yin tẹ́ wà níbí báyìí tẹ́ ní aago mi dání, mi ò lè type ẹ̀ níbí báyìí ni, mi ò bá type ẹ̀. Ẹ jẹ́, so ẹ máa tẹ̀síwájú sà, wáì tá à ń dúró. Nǹkan tí mo sọ̀rọ̀ ẹ dé ẹ̀nà sọ́kùn la máa ń sọ. Lọ́ba ti wà interjected, I have to go back again. Níbo ta ló lè ràn mí létí Yálájé, níbo ni mo sọ̀rọ̀ dé last? Ọ̀rọ̀ nípa àwọn wo ló pọ̀ jù níbi tí wọ́n ń ṣe òfin ní Àbújá pẹ̀lú ṣẹ̀mọ̀, àwọn wo ló pọ̀ jù? Àwọn ti local government, àwọn olókèétì state, ìjọba ológun. Ẹ dẹ̀ mọ̀ pé, the military regime of the 62 years tí Nàìjíríà ti wà ní independent, military regime ó lo ìdá 80% nínú gbogbo kíní yẹn. Àwọn Haúsá Fúlàní àwọn dẹ̀ ni wọ́n ṣe agbátẹrù military regime yẹn. Àwọn ni wọ́n roko sí ọ̀dọ̀ ara wọn. Create more local government sí ọ̀dọ̀ wọn, create more states sọ́dọ̀ wọn. Ẹ wo Èkó. Barrister, máa switch yín nísìnyí ẹjọ́ sà, máa switch yín. Ẹnìkan tí wọ́n ti ń pè wọlé. Hello màmí, ẹ káàbọ̀ sórí ètò mà. Ẹ jọ̀ọ́ ṣé fóònù yín sì
ṣiṣẹ́ bó ẹ ló mà. má à ń gbọ́ yín mà. Èmi rò bẹ́ẹ̀ ní ká dánwò ni pé bóyá kò ṣiṣẹ́. no mo rò pé fẹ́ pè sórí ètò ni mà. Màá pè ní ká ẹ̀jẹ̀ kan máa sọ̀rọ̀ wọn lọ mà. okay ma sorry ma. Yes, ẹ jọ̀ọ́ ẹ máa bínú gbogbo lé ẹ máa bá wa tẹ like love ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ máa bá wa tẹ like love bẹ ṣe ń gbádùn bàbá wa yìí ẹ rí i pé wọ́n ń ṣiṣẹ́ gidi gan ni wọ́n ń ṣe gudugudu méje yàyà mẹ́fà ọpọlọ wọn ò ní bàjẹ́ o láṣẹ Èdùmàrè Barrister tó mòye àwọn ọmọlúàbí àwọn ojúlówó ọmọ Yorùbá nìyẹn so ẹ jẹ́ ká máa farabalẹ̀ ká máa gbọ́ wọn lọ ẹni tó bá fẹ́ pè wọlé nọ́mbà wa nìyẹn bàbá mi Dr. Michaela ẹ ṣé àdúpẹ́ o ẹ kú àtìlẹ́yìn mi o Ọlọ́run máa ṣe alátìlẹ́yìn ẹ̀yin náà ẹ ṣé àdúpẹ́ màá fi aago kejì nísìnyí máa fi pe Barrister wa back so wọ́n lè ń gbádùn wọn inú wa dùn torí wọ́n fẹ́ make sure pé àwọn náà ò ṣe kí ni wọn ò sọ̀rọ̀ wọn ò ní sọ̀rọ̀ gbé láṣẹ Èdùmàrè so à ń gbádùn wọn ẹ jẹ́ kí n pè wọ́n. ẹ máa bá wa pín ètò ẹ jọ̀ọ́ kẹ́ máa bá wa like love. so ẹni tó hello sir ẹ ṣé gan sir ẹ tẹ̀síwájú sir. so kí a máa fọ̀rọ̀ gùn bí gbogbo àwọn ètò yẹn bó ṣe lọ nìyẹn tó jẹ́ pé kò favour àwọn ọmọ káàárọ̀ òjìrè ìjà mẹ́ta là ń jà ìwọ gbogbo wa tá à ń ṣe movement yìí láti máa nà wá ní ọ̀gbẹ́nu ọkọ sí yín nígbẹ̀rẹ̀ pàkọ́ ká lè mọ irú ogun tí à ń dojúkọ kì í ṣe ogun láti gbébọn ni mò ń sọ o torí Yorùbá a máa declare nation wa a dẹ̀ ní gbébọn láyọ̀ àti àlàáfíà mo tún repeat kìíní yẹn a máa declare tí kò sí nǹkan tí anybody máa ṣe sí ó ti yé yín. kí ni nǹkan tí mo fẹ́ sọ ni pé ṣe rí Northern Nigeria we really have nothing in common with them. We cannot continue with them in the same country. Tí ẹ jẹ́ ká wò tí Tinubu bá débẹ̀ ọmọ ẹni ò ń ṣèdí bẹ̀bẹ̀ ká fílẹ̀ kẹ́sí lóde ọmọ ẹlòmíì. Ká tẹ̀ wá ní pé Tinubu ní gbogbo ọmọ Yorùbá dìbò fún a fẹ́ ṣe president a fẹ́ ṣe gbá a fẹ́ ṣàwo á dìbò fún Tinubu tí Tinubu bá wọlé tó lọ ọdún mẹ́jọ tí wọn ò bá pa sórí àlééfà yẹn o. Ẹjọ́ tó bá kúrò ń bẹ̀ ta ló tún máa pe ta ló máa wá as the next president of Nigeria ṣé kìí ṣe Fúlàní ni. Hello. à ń gbọ́ yín sà ẹnìkan pè wọlé ok ẹ jẹ́ kí n pè wọ́n ẹ jọ̀ọ́ má bínú ẹnìkan fẹ́ dá sí ètò. Please press 7-8 now. ok lélẹ̀ ẹ máa sọ̀rọ̀ yín lọ tí wọ́n bá ti gbé ó ń ring ẹ máa sọ̀rọ̀ yín lọ sàn. hello. ok ẹ máa sọ̀rọ̀ yín lọ sàn kò mi ò gẹ̀ẹ́sì wọn mọ́. so now tí Tinubu tó bá wọbẹ̀ tó ṣe ọdún mẹ́jọ tó bá wà lọ́kì tí wọn ò pa sórí àlééfà yẹn torí these people conspiracy theory oríṣiríṣi ó wà ní ọwọ́ wọn wọ́n nípa àwọn Fúlàní ló gbọ́n jù àwọn ló wọn ò gbọ́n ọgbọ́n àrékérekè ni wọ́n gbọ́n ọgbọ́n tó máa pa wọ́n eventually tí ó ti in fact ọgbọ́n yẹn tiẹ̀ ti wá pa wọ́n báyìí ń sìn torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ Yorùbá ò náà fẹ́ kó nu Nàìjíríà bẹ́ẹ̀ torí ọgbọ́n àgbọ́jù yìí òun ló máa fi jẹ́ kí wọ́n lose on every ramification sí torí àwọn ọmọ káàárọ̀ òjìrè 80% wá ń sìn àti sọ pé a ṣe Nàìjíríà mọ́ gbogbo àwọn 20% tó kù tó ń jẹ́ àwọn olóṣèlú àwọn ọba kankan àti àwọn àríjẹnídìí màdàrú they are no more than 80% ọmọ káàárọ̀ òjìrè tó ń náà fẹ́ kó nu Nàìjíríà bá dẹ̀ ti ṣe sọ yẹn wọ́n ní pé tí ìgbín bá tẹnu bọ bí ó máa gùn ni a máa bọ́ sí orí Yorùbá nation. àmín. ẹjọ́ tí Tinubu bá jẹ president fún ọdún mẹ́jọ successfully tí Fúlàní mi bá wọlé àwọn ọmọ bujẹbudànù ṣé àní padà wá bá sí gbogbo Kwara agenda tí bàbá ńlákù bàbá wọn Madam Fodio tó filẹ̀ lé wọn lọ́wọ́ òun ló sì fẹ́ pursue the agenda dàtí pé àwọn làwọn ní gbogbo Nàìjíríà àwọn mìíràn tí aládé ń jáde wọ́n dẹ̀ ń sọ
wọ́n ní pé àwọn làwọn ní gbogbo Nàìjíríà wọn ò àdẹ rí bàbá ńlá ku àwọn DSS yìí kọ́ lọ mọ́ àwọn mìíràn ti àlà recently ni bàbá Gumi sọ ìgbà tó ń sẹ́kọ̀ọ́ fẹ́ change owó Gumi sọ ipe àwọn bandits yẹn sìn wọ́n máa gba owó wọn in dollars ni ipe tó bá bẹ̀rẹ̀ sí gbowó wọn in dollar ó wá kubi tí àwọn tó kù ti máa rí dọ́là ìjọba àpapọ̀ ò sọ kọ́kọ́ sí ẹ̀dẹ̀ ní kí Yorùbá ká continue under that situation. We don't want to go to back to square one. Taba support Tinubu. And that's the reason why Tafin pariwo mọ́ àwọn ọmọ káàárọ̀ oòjíire ká tètè gbégbésẹ̀ ká ṣe kí lórúkọ ẹ̀ ká jà fún òmìnira ilẹ̀ Yorùbá. Once and for all. Ká jà fún kínní ká dẹ̀ ṣe kí lórúkọ ẹ̀ ká ṣe country wa amọ́ra wa irú ní ilẹ̀ káàárọ̀ oòjíire. Anybody tá bá ti ṣe constitution wa which is going to be a unitary constitution tíjọ Ìjẹ̀bú bá jókòó Àwórì jókòó Èkìtì jókòó Oǹdó jókòó Àkúrẹ́ jókòó Abẹ́òkúta jókòó gbogbo wa nílẹ̀ káàárọ̀ oòjíire tá ṣe àpérò tá dẹ̀ ṣe constitution nobody will be bigger than that constitution in the Yoruba nation. Nobody can be corrupt. Anybody tó bá corrupt kí lórúkọ nǹkan tó bá tọ́ based on the Kotaba agrees lórí constitutional conference yẹn bóyá kó bẹ́ orí ẹ lómi fóògùn tó bá ti bẹ́ orí ẹni méjì fóògùn everybody must sit right tó jẹ́ pé wọ́n ní ẹ má bínú bẹ́rọ̀ ìṣe ká mi lára bí mo ṣe ń sọ o Christian ni mi ò ṣe tó di abẹ́rẹ́ wa fóògùn yẹn yóò di bẹ́ẹ̀ tá a bá ń ṣe ìjọba ara wa as Yorùbá nation ojú wa máa kára wa a máa mọ ibi tí ogun ti ń jẹ wá a máa mọ ibi tí ìyà ti ń jẹ wá a máa mọ nǹkan tá a fẹ́ ṣe. Àwọn tó ti sọ pé go find that route mò ń sọ nípa kí lorúkọ ẹ̀ tí kí lorúkọ Fúlàní bá débẹ̀ àwọn máa dá gbogbo nǹkan rú ṣó ti yẹ yín bẹ́ẹ̀ yẹn because àwọn ò ní resources kankan lọ́dọ̀ tiwọn ọ̀dọ̀ tiwa ń bìbà iná ti ń kó resources àwọn dẹ̀ ní pé ìjà mẹ́ta àwọn mẹ́ta là ń bá jà láti lóòtú point yìí dáadáa à ń bá àwọn Haúsá àwọn Fúlàní à ń bá wọn jà tó náà làwọn ní gbogbo ilẹ̀ ní Nàìjíríà à ń bá àwọn political elite wa jà gbogbo àwọn political elite yẹn a ní nílẹ̀ Yorùbá àwọn Tinubu àwọn Gbajabiamila àwọn tí wọ́n ń jẹ nídìí màdàrú presently tí wọ́n ò fẹ́ support wọn ò fẹ́ kí kòkó ọbẹ̀ wọn kó kúrò à ń bá wọn yẹn wọ́n wà nílẹ̀ Yorùbá àwọn ti Yorùbá nìyẹn àwọn kí lórúkọ ẹ̀ ti eastern political leaders àwọn yẹn náà wà tí wọ́n ń gborí owó àwọn èèyàn wọn tí wọ́n fi ń ṣararin dín tí wọ́n ò wo bí àwọn èèyàn wọn ṣe ń sọ́fà táwọn èèyàn wọn ò ríṣẹ́ táwọn ọmọ school tí wọ́n ò lè lọ sí school lọ́dọ̀ tiwọn àwọn yẹn náà political capital they are very few people they are not the majority àwọn ti north yẹn àwọn political elite ti north yẹn àwọn ló ya olórí burúkú jù ìdí tí mo sọ pé wọ́n yọ olórí burúkú ẹ̀ mọ́ ṣe báwọn èèyàn tiwa wọ́n sì tó bá kó owó wá tó bá gba allocation from the federal government wọ́n á sì ná díẹ̀ wọ́n á sì ṣojú ayé wọ́n á ná díẹ̀ wọ́n á fi ṣe àwọn nǹkan kan wọ́n á fi káwọn wọ́n á fún àwọn nǹkan lówó wọ́n á fi pa wọ́n lẹ́nu mọ́ ṣé o ti ó sì spread díẹ̀ kò spread tó ó sì spread díẹ̀ ṣẹ́rí àwọn ti north mọ̀ nǹkan táwọn political leader wọn ṣe tó bá gbowó yẹn federal allocation bóyá state governor lọ gbà àwọn chairman local government wọn náà wọ́n lọ gbowó yẹn wọ́n máa kó sápò wọ́n lọ ra túwó ṣìǹkáfá wọ́n lọ ra màálù wọ́n máa pa màálù wọ́n á pa màálù láàárọ̀ wọ́n lè pa 5 láàárọ̀ wọ́n lè pa 5 lọ́sàn-án wọ́n lè pa 5 lálẹ́ wọ́n lè pa 10 in a day wọ́n máa àwọn tálákà wá sí yẹn àwọn kí lórúkọ kí ló ń pè wọ́n àwọn àlùmájìrì wọ́n máa fún wọn ní oúnjẹ wọ́n máa fún wọn lóúnjẹ nǹkan tó àwọn ń fowó tí wọ́n ṣe nìyẹn tó ń jẹ bá ti tán nínú ìṣe àbùṣebùṣe làwọn ń ṣe àwọn awakówó tó kù wọ́n fi rán àwọn ọmọ tí wọ́n lọ sí òkè òkun bó ṣe bastardize Nigerian educational system yẹn àwọn ń sẹ́yìn ọmọ tí wọ́n lọ sí òkè òkun ọmọ Buhari bíi méjì kan ló sẹ́kọ̀ọ́ graduate ní United Kingdom University
gbogbo wọn pápátá nǹkan tí wọ́n ṣe nìyẹn. So dábàá ń bẹ́ẹ̀ àwọn Fúlàní wọ́n nífẹ̀ẹ́ ara wọn ju àwọn Yorùbá lọ, irọ́ ló wà bẹ́ẹ̀. Ẹ má bá wọn sọ mọ́. Ṣé rí àwọn Fúlàní àwọn ni wọ́n burú mọ́ra wọn jù. Ẹ jọ àwọn ni wọ́n kú jù ń sìn. Ọdún táwọn kan tẹ̀ wò pé kí lórúkọ ẹ̀ Fúlàní ló ń pa Hausa. Àdè máa ń sọ ní kí lórúkọ ẹ̀ wípé Gàmbàrí pa Fúlàní kò sẹ́jọ́ nú. Bẹ́ẹ̀ tó bá ti ń di pé Gàmbàrí yẹn ó wá fẹ́ máa wá Fúlàní ó fẹ́ máa wá pa àwọn ọmọ tí ò ń ṣe Gàmbàrí. Ẹjọ́ máa wà ń bẹ̀ o torí ẹ̀ ní ẹjọ́ tí àwa báyìí rò ó sìn. Ìpànìyàn yẹn ọ̀dọ́ yìí nìkan jẹ́ kó mọ̀. So tó bá fẹ́ pé àwọn Hausa àwọn ló ṣe kinní jù àwọn ló dá ń tọ́jú àwọn ló nífẹ̀ẹ́ ara wọn jù wọ́n máa ń hẹ̀ para wọn. Àwọn díẹ̀ láàárín wọn ló kóra wọn jọ ni wọ́n ń jalè gbogbo àwọn tó kù. Táwọn tó kù tẹ́bi ń pa wọ́n tí wọ́n jẹ́ kó lọ sí school tí wọ́n fi religion tó fi brainwash wọn. So that a political leader tó bá dìde tó ti pa màálù tó ti fún wọn ní túwó tìǹkàfà tó ti fún wọn ní ìrẹsì tó ti fún wọn lẹ́wà ó ti tó òun ló máa ní pé ṣé bàbá ẹjọ́ táwa ló da àwa Yorùbá a máa dúró a máa pe bàbá Ọbásanjọ́ bàbá kí ni lè máa gbowó wa rí ṣe gbọ́kànlá kí ló ṣẹlẹ̀ wọ́n wá ní pé ok àwa ń takò ara wa irọ́ ni because of the civilization of the Yorùbá people nǹkan tó fà á nìyẹn àwọn ọmọ Ìgbò wọn ò wọ́ọ̀sì tó Haúsá wọ́n wọ́ọ̀sì ju Yorùbá lọ. Ìgbò wọn ń pa kí lórúkọ ẹ̀ Ìgbò máa pọ̀ ọmọ ọ̀yá ẹ̀ nítorí owó ìrọ̀wọ́ ló wá dájú Nàìjíríà ìrọ̀wọ́ lẹ́nu òkò ju Nàìjíríà ó ní ẹnu Yorùbá òkò ẹ má sọ bẹ́ẹ̀ mọ́ ẹnu Yorùbá ló kò jù nínú gbogbo Nàìjíríà yẹn àwọn dẹ̀ ni a civilized jù tẹ́ bá wo diaspora population yìí Yorùbá ló pọ̀ jù ní Amẹ́ríkà Yorùbá ló pọ̀ jù ní Europe combined together. Gbogbo wa yìí náà la dẹ̀ ń sọ pé òkè èmi tí mo wà ní United States of America gẹ́gẹ́ bí amòfin nísìn mo fẹ́ wá sílé ìwọ̀nba tọ́lọ́kọ́bọ̀ tí mo ti ṣiṣẹ́ ní òtútù láti ṣe mo fẹ́ wá fi dá iṣẹ́ àkànṣe sílẹ̀ ńlé. Bẹ́ẹ̀ni ò lè wá dá sílẹ̀ nù Nàìjíríà mo ní gbogbo àwọn èèyàn bẹ́ẹ̀ ẹ̀yà alájẹ ṣẹ́yìn ò fẹ́ lọ ṣiṣẹ́ sílé ni ṣẹ́yìn ò fẹ́ lọ dáṣẹ́ sílé ṣẹ́yìn lọ dáṣẹ́ sínú Nàìjíríà tó jẹ́ pé your investment will not be secure. Torí ẹ̀ la ṣe ń sọ pé tí a bá gba Yorùbá nation àwọn ọmọ wa tí wọn ò ríṣẹ́ wọn á ríṣẹ́ ṣe àwọn graduate á ríṣẹ́ gbogbo nǹkan in fact the development that Yorùbá nation will witness will be at a geometric progression. Èmi yìí ni mo sọ bẹ́ẹ̀ fún yín tó jẹ́ pé gbogbo àwọn ọ̀dà kí lórúkọ ẹ̀ ọ̀dà region tó kù wọ́n máa wà níṣẹ́ náà àwọn Haúsá yẹn náà àwọn Fúlàní à ń bẹ̀ wọ́n sìn kí wọ́n jẹ́ kí Yorùbá ya lọ jẹ́jẹ́ kí wọ́n jẹ́ kí Yorùbá lọ o kó má jẹ́ kó dogun kó dọdẹ Yorùbá ò bá wọn jà o a ò ṣe ogun o a ò ṣe ọdẹ pẹ̀lú wọn o ẹ jẹ́ ká lọ tẹ́ ẹ bá jẹ́ ká lọ tẹ́ ẹ bá pọmọ káàárọ̀ òjìrè kan tá a bá ṣe mẹ́gàrà ní wa I mean Fulani nation or Arewa nation or whatever it may be called will be declared personal non-granta nílẹ̀ káàárọ̀ òjìrè o. Ẹ̀yin ẹ̀dẹ̀ ní investment the quota system million ní àwọn Dangote ó ní investment lóríṣiríṣi nílẹ̀ káàárọ̀ òjìrè tẹ́ bá sì fẹ́ maintain good cordiality tí báwọn ọmọ Nàìjíríà á ní kí lórúkọ ẹ̀ ní Ghana a máa establish business in Ghana and then follow the law of Ghana àlàlé wọn lórí à ń sọ tax àwọn èèyàn wa máa sọ tax síbẹ̀ Dangote náà máa sọ tax sí Yorùbá nation so gbogbo àwọn ọmọ Ìgbò tẹ́lú ń bá ẹgbẹ́ gbogbo investment wọn lẹ́kọ̀ọ́ ẹ máa sọ tax ẹ lè dàbí ọmọ nílùú ni torí ìlú tí ó bá host yín ẹ máa sọ tax níbẹ̀ for the development of that society simple. Láti fi round up ọ̀rọ̀ mi sìn in case anybody bá ní question láti béèrè ni pé mo fẹ́ bẹ gbogbo àwọn ọmọ káàárọ̀ òjìrè pàápàá jùlọ àwọn bàbá wa ọlọ́lá nílẹ̀ Yorùbá àwọn bàbá wa Adélúgà àwọn bàbá wa Fẹ́mi Ọ̀tẹ́dọ́lá àwọn bàbá wa Ọkọ́yà gbogbo àwọn lọ́yà tó ní owó bàbá wa Ọlọ́run nípẹ̀kun SAN Akérédolú Notable Governor Akérédolú SAN bàbá Fẹ́ Babalọ́lá SAN ẹjọ́ ẹ gbárùkù ti
ọ̀rọ̀ Yorùbá nation kí lorúkọ èyí movement yìí ẹ wo nǹkan tí Dangote ṣe tí àwọn èèyàn rí tó àlẹ́jì ẹ̀ ó ń fi tírélà tiẹ̀ ó fi ń kó arms and ammunition ó ń lo owó kí lorúkọ ẹ̀ tóun fi ń jẹ́ kótà bílíọ̀nìà ó ń lò ó fi ń dìbẹ́ẹ̀dì ìran ẹ̀ wọ́n tún fẹ́ gba nǹkan tí òun ṣe tiwọn wọ́n dẹ̀ ń lo influence yẹn ẹ̀yin bàbá wa yìí ẹ̀dẹ̀ jókòó ẹ̀ ń wòran báyìí ẹ̀ ń jẹ́ kí gbogbo kíní kó máa mẹ́hẹ̀ lọ tó bá mẹ́hẹ̀ tán táwọn pípù yìí bá kó wa lẹ́rú God forbid ó máa kàn yín náà bẹ́ẹ̀ ṣe lówó tó lé ayé yìí ó máa kàn yín torí ẹ̀ lẹ ṣe láti tètè gbárùkù tì you need to speak to bàbá wa Professor Akintoye àwọn bàbá wa Sunday Adéyẹmọ Ìgbòho àwọn bàbá wa Professor Adéníran àwọn yìí onítìrí pé wọn kílẹ̀ pé. ẹ fẹ́ dá sétò. mo ní ẹjẹ bá dájú kí nǹkan tí wọ́n ní tó kù iṣẹ́. ókè mà ẹ ṣé mà. ẹ jẹ́ kí n dá sí wọn. ókè mà à ń gbọ́ yín máa mi o. hello barista ẹ ṣé gan ni ẹ kó òun látàárọ̀. hello ẹ ṣé gan. gbogbo tẹ́ ẹ sọ là ń gbọ́ ẹ kú iṣẹ́ takuntakun. ẹ wo mo tiẹ̀ fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. gbogbo àwọn tó ń sọ wípé ká jẹ́ kí ọmọ wa ó ṣe yìí èmi ló kàn yìí mo fẹ́ bi ní ìbéèrè kan sà. nígbà tí Buhari tó ti kú ẹ mọ ọdún tí Buhari tó ti kú nílùú Amẹ́ríkà tá a wà yìí ṣé tí pírẹsidẹ́ǹtì bíi ta ló kú lẹ́nu ta ló yẹ kó bọ́ sí ní ọjọ́ kejì. Vice President ni. ló yẹ kó bọ́ sí ẹ ṣé sà ó dáa tí Nàìjíríà kí ló ṣẹlẹ̀ sí. ẹ ṣé gan there is a lot of conspiracy tó wà behind the ipe Buhari kú bóyá wọ́n clone Buhari bóyá wọ́n ṣe gbá bóyá wọ́n ìyẹn ò kan àwa tó ti yẹ yín bẹ́ẹ̀ ìyẹn kọ́ ni distraction yẹn máa jẹ́ fún nǹkan tá a gbé dání yìí distraction ló máa jẹ́ bóyá Buhari ni o ló wà ń bẹ́ o bóyá clone Buhari ni o bóyá kíní kan ní nǹkan tá à ń sọ ni pé ó lè ní wọ́n fi Nàìjíríà jà. ẹ mọ̀ béèrè tèmi fi béèrè ìbéèrè yẹn lọ́wọ́ yín sá kí ṣe pé mi ò mọ̀ wípé nǹkan tá a gbé lọ́wọ́ òun la gbé lọ́wọ́ I know that pé tá a gbé lọ́wọ́ la gbé lọ́wọ́ ṣùgbọ́n èyí tí mo fi sọ fún yín ni wípé nígbà tí gbogbo wọn tó dúró tán ní pé kán dìbò fún ọmọ wọn ìbéèrè tí mo fi béèrè ìbéèrè yẹn lọ́wọ́ yín sá ni wípé àwọn tó fẹ́ dìbò fọmọ wọn ló ti tọ́ wọn à lè sọ wọ́n rí gbogbo nǹkan tó dá wọn à lè ṣe kò sí ẹni tó lè ṣe ìlú yẹn kò dẹ̀ sí ẹnì kankan tó lè mú wá kó jẹ pírẹsidẹ̀ntì nílùú yẹn kó ṣèlú yẹn dáadáa Yorùbá nation tá à ń gbà yìí òun ni kí gbogbo wa gbàgbọ́ pé òun ló lè ṣe é ṣe mú kan sí sọ̀rọ̀ ni wípé ká fi sọ fún wọn wípé nígbà tí ó kú ẹni tó tẹ̀lé ló yẹ kó jẹ pírẹsidẹ̀ntì bò tí wọ́n fúnkẹ́ ẹbí wọ́n purọ́ fún wa ni wọ́n sọ pé kò kú ó wà láàyè ó ṣe kinní kan bọ́ọ̀tì ó yẹ kí gbogbo wọn kó ronú ìyẹn gan ló fi yẹ kó ronú fún wọn kò yẹ kẹ́nì kankan kó jáde láti tẹ̀lé wọn lẹ́yìn láti lọ bá wọn dìbò kankan àti láti bá wọn tiẹ̀ máa sọpọ́ọ̀tì pé ó yẹ kán ṣe báyìí kán ṣe báyìí ẹni yẹn lọ bẹ́ẹ̀ sà ṣé ẹ wá rí àwọn tẹ́ ẹ̀ ń bẹ̀ yẹn tá à ń bẹ̀ pé kọjọ wọn gbárùkù tì wá pẹ́ dá wa lóhùn àtàwọn ọba tó bá wá jẹ́ wípé sà ìbéèrè náà ni mo tún fẹ́ bi ẹ má bínú o tó bá wá jẹ́ wípé sà wọ́n àdá wa lóhùn o Ọlọ́run wá kàndì tí ó ṣe mẹ́rẹ́kù bá wa ṣe kìíní yìí kí lè ó máa ṣẹlẹ̀ sáwọn yẹn. a dà fún yín mo láìkí ìbéèrè tẹ́ béèrè yẹn bẹ́ẹ̀ máa kọ́kọ́ kọrin kan láti fi kí n tó dáhùn ìbéèrè yẹn àwa onígbàgbọ́ máa kọrin kan you are the Lord that is your name. You will never share your glory with anyone. You will never share your glory with anybody. Almighty God, that is your name. Sherry, there is a particular theory tó wà nílẹ̀ tó jẹ́ pé àwọn prophet kan àwọn tí Ọlọ́run fi ìmísí lọ́kàn nípa Yorùbá nation. Wípé sórí gbogbo àwọn tí àmọ́mọ́ ń pè orúkọ wọn mo máa mọ̀ pé orúkọ wọn bàbá Ọbásanjọ́ bàbá gbogbo wọn yẹn ó fi yé yín Ọlọ́run mọ̀ ṣe àyà wọn lé for now Ọlọ́run mọ̀ ṣe àyà wọn lé Ọlọ́run bẹ́ẹ̀ kó jẹ́ pé àwọn ló máa gba glory yẹn
Because the Yoruba Nation project is a project that is being nurtured by God himself, the Almighty God. God bless you, sir. Torí ẹ̀rọ ìṣẹ̀lẹ̀ táwọn èèyàn prophesy lóríṣiríṣi pé bóyá ẹ fẹ́ bóyá ẹ kọ̀ Yorùbá máa dúró. Bóyá bàbá Ọbásanjọ́ ó support o, bóyá Adénúgà support o, bóyá Kìíní support o, bóyá Ìgbà support o, bóyá àwọn support o. Yorùbá Nation ó ti dúró, ó máa dúró dẹ̀ ti dúró. Yes, ó ti dúró. Ó ti yẹ yín, the glory is going to be returned to God alone. Yes. Only God. Ìdí tèmi fún pààrọ̀ wà ní question tẹ wá béèrè pé kí ló máa ṣẹlẹ̀ sí wọn. Ṣàrísì, àwọn ọmọ pààrọ̀ wà kì í ṣe pé a ní ìdí wọn fún nǹkan kan. Ló ti yé yín. You know, but their influence could have been so useful and make the actualization of Yoruba Nation to be so easy for us this time around. But Ọlọ́run gan máa ń fẹ́ kí nǹkan kí wọ́n achieve nǹkan gan through I mean kó dẹrù bẹ́ẹ̀ ẹ̀wọ̀n àwọn ọmọ Israel tó fẹ́ kò ní Egypt. Ẹni pé wọ́n kọ́kọ́ débi kan wọ́n rí òkun pupa wájú. Ṣé o ti yẹ yín bẹ́ẹ̀ yẹn? Wọ́n la òkun pupa yẹn kọjá. Bí lọ́lọ́dún máa ń declare mightiness ẹ̀ nìyẹn. Ó ti yẹ kò kọ́ ni. Ṣé Ọlọ́run tó ní pé kí Mósè lọ kó àwọn ará Israel kúrò ní Egypt? Ṣé kò ní agbára láti pa gbogbo àwọn Fáráò àti ọmọ ogun ẹ̀ kó tiẹ̀ tó di sọ pé àwọn yẹn kúrò rárá? Bẹ́ẹ̀ni kọ́ lọ́wọ́ jẹ́ mọ̀ọ́mọ̀, ó jẹ́ kí wọ́n máa lé wọn, ó lé wọn dé ibi inú òkun pupa, kó tó parí sínú òkun pupa eventually. So gbogbo àwọn bàbá tá à ń sọ yìí, Ọlọ́run ò fẹ́ ṣí àglórí ẹ̀ pẹ̀lú wọn. Ṣùgbọ́n káwọn náà wá rẹra wọn lẹ̀ kí wọ́n lè rí ilẹ̀ Yorùbá gbé, kí wọ́n lè ṣe maintain àwọn nǹkan kí lorúkọ ẹ̀ tó fẹ́ maintain bẹ́ẹ̀ wọn ò ní fọwọ́ lálẹ́ lé wa lórí torí òfin tó bá mú ewu òun ló máa mú ọmọ jáà rí àwọn item wa tá à ń kọ bá ti bẹ̀rù làbọ̀ mọ́ kàgbégá kájọ ṣe ìdúró tí ó ti yẹ yín so òfin òun ni a máa tẹpá mọ́ ẹ wo United States of America the former president of United States of America president kí lorúkọ ẹ̀ President Trump ìgbà tí o sọ tax sófin mu àbí òfin òmu lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n kọ́ the house immediately. Nigeria we have been practicing ṣẹ́jú ní nǹkan tẹ́fẹ́ sọ ni mà. Wọ́n ń gbọ́ yín sà. Mo ń gbọ́ sà. Yà ṣe rí Nàìjíríà àwọn èèyàn wa mọ̀ hide London wọn Nàìjíríà yẹn láti fi máa perpetrate àwọn atrocities tí wọ́n ń ṣe corruption gbogbo nǹkan tí wọ́n ń ṣe yẹn ó ti yẹ bẹ́ẹ̀ wọ́n Nàìjíríà yẹn nǹkan tí kìnìyẹn wà fún nìyẹn àwọn kan dẹ̀ wà wọ́n believe pé they are the owners of Nigeria àwọn yẹn ló ń dìtàmì ìfẹ́ tó fẹ́ jẹ president àwọn yẹn ló ń dìtàmì ẹ̀ gbogbo àwọn òbí tí wọ́n pariwo yìí òbí ìkíní kan òbí lè win ní president ó lè win election wọn ò lè gbé fún mo sọ fún àwọn ọmọ Ìgbò tẹ́ ẹ pariwo òbí tẹ́ ẹ ṣe kékeré òbí ló máa ń jàgbára fún yín Awúsá Fúlàní ò ní ẹ bá ṣe mistake láyé kí òbí win election kó gbé fún. Ìtí òye wọn nìyẹn sà. Tinubu bá wí wọ́n mọ̀ ọ́ fẹ́ báyìí mọ́ ọ̀tá ẹ̀ mọ̀ ní bó ṣe lè jẹ́ kí Tinubu whatever which I don't believe in it anyway. There is a particular conspiracy wọ́n lè pa bàbá yẹn mi I don't know why. Bàbá wa Tinubu torí bàbá wa náà Tinubu jẹ́. Tinubu gan tí ò bá mọ̀ fún rẹ̀ sà wọ́n pe Tinubu wa pa fún ikú náà pè fún. Torí ká ló jẹ́ ní àbí lọ́la wọ́n ti rẹ́dì ìbọn ṣe máa pa ó ti wà lọ́wọ́ wọn. So ẹni tó bá táwọn gan bá gbọ́ fúnra inú yẹn kó lọ sinmi sílé ẹ̀ kó gbogbo tó ń ṣe kiri yẹn wọ́n àti ẹ̀ ní ìdí ẹ̀ mọ́ àtọ́ ó yẹ ká lọ sinmi ní ká lọ sinmi jẹ́ ṣẹ́ẹ̀rí ẹran tí Louisa tó bá fẹ́ jẹ pírẹsidẹ́ǹtì tó fẹ́ jẹ kíní gbogbo èèyàn ló máa béèrè ọmọ kékeré á béèrè lọ́wọ́ ẹ̀ wípé gbogbo ohun tó ti ṣe pátápátá sẹ́yìn òun ni wọ́n máa fi bí léèrè wọ́n á lè bí léèrè ẹ wo nílùú tiwa èèyàn mélòó ló bí wọ́n léèrè wọ́n jẹ gómìnà fọdún 6 ẹ dá mi lóhùn sà kí ni wọ́n ṣe kí ni gbogbo nǹkan tán ṣe fún wa tán fi lè béèrè ọ̀rọ̀ lọ́wọ́ wọn tán fi lè dáhùn kò sí so ó yẹ kí gbogbo wa ká lè mọ̀ pé irọ́ ló wà ń di ẹ̀sà pé gbogbo tó ń ṣe wọ̀nyẹn irọ́ ló wà ń di ẹ̀ káwọn èèyàn
ọmọ ní kán máa sùn kán jí tí gbogbo àwọn yòókù jí kán dẹ̀yìn lẹ́yìn irọ́ ni wọ́n gbogbo wọn pa fúnra wọn tán tánra wọn jẹ kán kúrò ó di irọ́ so n ta kànfẹ́ sọ ẹ ṣé gan ni sà ẹ ṣé gan ni púpọ̀ pẹ̀lú gbogbo àlàyé tẹ̀ tí ṣàtọ̀ ẹ sọ sà. ní tí Yorùbá nìkan bá délẹ̀ náà gbogbo wa àwọn ò ní fi wá ṣe àwátì wọn ò ní fẹ́ nìkan kan ṣe àwátì nínú gbogbo wa. Orí àṣẹ Ọlọ́run Yorùbá nation ti dúró àṣẹ Ọlọ́run ni o. Gbogbo àwọn tí wọ́n sọ ìyàwó ní ti wọ́n láìkí ọ̀rọ̀ jù. Tó bá máa sọ wọ́n ní àṣẹ Ọlọ́run ni àṣẹ Ọlọ́run ni. Àṣẹ Ọlọ́run ni bẹ́ẹ̀ ni kí wọ́n ti. Hello. Wọ́n gbọ́ yín. Ẹ ṣé gan ni sà. Mo ń gbọ́ yín sà. Yes ma. So pé ó yá Yorùbá nation ó máa dúró tí Yorùbá nation bá dúró òun ló máa jẹ́ kí nǹkan ká tètè bẹ̀rẹ̀ process of nation building. Ó ní a fi 20 ọdún pilẹ̀ṣẹ̀ wèrè ọdún wo la wá fẹ́ tó bọ́. Now bàbá Ọbásanjọ́ màá sì ẹ mọ̀ pé mo ti sọ gbogbo àwọn olówó ilẹ̀ Yorùbá mi ìdárúkọ gbọ́n wọn tán o mo ti sọ díẹ̀ nu wọn àwọn olóṣèlú bàbá wa Ọbásanjọ́ bàbá wa Tinubu bàbá wa gbogbo all the governor Akérédolú governor Ṣèyí Mákindé governor Dàpọ̀ Abíọ́dún governor kí lorúkọ ìwé ló tún Sanwó-Olú lẹ́kọ̀ọ́ náà ṣe àtúntì ìdárúkọ governor Ọ̀ṣun state yẹn professor yẹn kí lorúkọ wọn. Arẹ́gbẹ́ṣọlá. ó sì Tinubu yẹn bàbá professor yẹn tí kìíní wá tí no kì í ṣe Adélékè tí Adélékè wá pín ní election yẹn sí lọ́sùn state gbogbo wọn tí wọ́n ti mọ àwọn tí mò ń tọ́ kí gbogbo wọn yẹn then títí lọ sí orí kí lorúkọ ẹ̀ torí àwọn Tinubu generation àwọn Tinubu wọ́n ti wọ́n ti ń prepare àwọn tó máa succeed wọn àwọn Gbajabiamila àwọn kí lorúkọ ẹ̀ speaker Lagos State especially Obasa gbogbo àwọn speakers of the kí lorúkọ ẹ̀ the houses of assembly in Yoruba land gbogbo àwọn political leaders yẹn gbogbo àwọn senators àwọn house of rep members tí gbogbo wọn ń jẹ nídìí màdàrú yẹn lọ́wọ́lọ́wọ́ báyìí ẹ̀bẹ̀ là ń bẹ̀ yìí sí ẹjọ́ ebi ń pa àwọn ọmọ káàkiri ibi táyà ń ṣe ìjọba lé lórí ìlú ò fararọ ẹ tètè ẹ jẹ́ ká dìklẹ́ ìlú wa èyí náà ṣe máa wà rẹ́lífàǹtì. Ìbíkúnlé Amósùn Ìbíkúnlé Ìbíkúnlé Amósùn. Ìbíkúnlé Amósùn kọ́ Ìbíkúnlé Amósùn ṣe gómìnà Ògùn state. Òun náà ni mò ń dárúkọ wọn ní ṣègbè òun náà wà lára wọn òun náà wà lára wọn. gbogbo àwọn tó ti gbogbo àwọn present and past governor Ìbíkúnlé Amósùn kí lorúkọ ẹ̀ Gbẹ́ngà Daniel kí lorúkọ ẹ̀ Àǹbọ̀dé Fáṣọlá gbogbo àwọn ministers Arẹ́gbẹ́ṣọlá gbogbo yín pátápátá ẹjọ́ ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín ẹjọ́ ẹ tètè ìyà ń jẹ àwọn ìròyìn àwọn Fúlàní tẹ́ ẹ bá dòwò pọ̀ yìí àwọn ṣe manipulation wọ́n dẹ̀ ṣe manipulation yẹn to favour their own generation they are coming to our own territory they are coming to the territory that have been either though. Governor Oyetola yes Oyetola dára fún yín sà Governor Oyetola yes ó sàpá wá lórí yes. gbogbo bàbá yìí tẹ́jọ́ ẹ wọlé èyí tẹ́jẹ́ yẹn tó èyí tẹ́jẹ́ ṣe fẹ́ bì ní náà wọ́n fi kí lorúkọ ẹ̀ wọ́n fi ìran kò sí nǹkan kan mọ́lẹ̀ wọ́n because wọ́n ti mortgage future àwọn present generation the generation yet unborn wọ́n fi generation wọ́n tún fi ń ya owó wọ́n kó owó yẹn Buhari president bùjẹ́bùdànù ó lọ fi ń tún kí lorúkọ ìlú ẹ̀ ṣe ní Niger Republic ó ń kó mọ́tò fún wọn bẹ́ẹ̀ torí owó pẹ́jọ́rà sọ ní Nàìjíríà ó ń kó mọ́tò fún wọn ó ń ṣe eré lọ sí ìlú ẹ̀ Niger Republic ó wá mú ọmọ Dẹgẹrẹwú as the president pé ẹ fẹ́ gbà lọ́wọ́ òun ó dé mortgage ẹni kan tó sẹ́kún ó ṣẹlẹ̀ sí kí lórúkọ ẹ̀ Murtala Muhammed airport pẹ̀lú gbogbo àwọn nǹkan tó yẹ kí Yorùbá fi ṣọ̀rọ̀ tí gbogbo tí wọ́n mortgage ẹ̀ lójú ẹ̀mí yín tí gbogbo yín dẹ̀ ń wò àwọn graduate wọ́n máa graduate wọn ò máa ríṣẹ́ ṣe àwọn tí wọn ò graduate
àwọn ọmọ ọ̀tá àwọn ní bàtà wọn ń dún kókó kà àwọn graduate bàtà wọn wọ pẹrẹsẹ ńlẹ̀ ìyẹn lọ́tọ̀lọ́tọ̀. Tinubu is the architect of that. Ìwọ ọmọlúwàbí is fast being eroded from Yoruba land. Àwọn tí wọn ò kàwé àwọn ló ń control resources in Yoruba land. Gbogbo àwọn legacy ìṣèfọ̀gbọ́fẹ́ náwó lọ́wọ́ ó ti ń wà in the negative compliance. Àwọn tí wọn kàwé MC Olúọmọ àwọn ló ń gba road tax ní Èkó tí wọ́n máa gbọ́ owó wọ́n máa fún àwọn girlfriend wọ́n máa ṣe gbogbo nǹkan wọ́n máa pa àwọn èèyàn wọ́n máa ṣe all sort of rubbish. Ẹ̀yin bàbá Tinubu ẹ̀dẹ̀ empower àwùrọ̀ àwọn nǹkan báyìí gbogbo lẹ́dẹ̀ẹ́dẹ́ yìí à ń fojú wa rí lójú ayé yín torí ẹ̀rọ ṣe ń pe gbogbo yín o ẹjọ́ ẹjẹ́ ká dẹ́kun gbogbo kinní yìí kí wọ́n ọmọlúwàbí yẹn kó lè padà sí ìṣe àti àṣà Yorùbá kí ilẹ̀ Yorùbá kó lè ní àlàáfíà kó lè nísinmi nǹkan tí gbogbo olú àwọn báyìí fi jáde nìyẹn o ẹ ṣé God bless you. Wow, ẹ wo bàbá wa barista àtàtà barista ọmọlúàbí barista tó mòye ojú òní tì yín láéláé o. Àmín. Odò àgbẹ̀yìn láṣẹ Èdùmàrè ẹ kú iṣẹ́ ẹ kú àtàárọ̀. Nítorí pé ọmọ ìyá mi Dr. Michaela àwọn náà máa tó bẹ̀rẹ̀ wọ́n dìde dáwọ́ program tí wọ́n fẹ́ ṣe dúró torí tèmi ni so ó ti tó àsìkò wọ́n fẹ́ bẹ̀rẹ̀ program ní ọ̀dọ̀ tiwọn tó bá di ní ọjọ́ mẹ́jọ ẹ tún máa padà wá lágbára Ọlọ́run sà torí pé a gbádùn yín gidigidi gan ni inú mi dùn so a máa ti ṣiṣẹ́ lé kíní link yan so bẹ́ẹ̀ ni sà a rí lè mọ̀ lóore. Kí la wí sà? Ok sà a máa sọ máa pè yín tí n bá parí program a máa sọ̀rọ̀ sà a máa sọ̀rọ̀ mo kí ẹ̀yin bàbá mi gbogbo ẹ̀yin màmá mi gbogbo tí ẹ darapọ̀ mọ́ mi ní orí ètò tèmi oh my goodness ẹ dá mi dá ẹ jẹ́ kó yẹ wá ẹ ṣeun gidi gan ni mo kí gbogbo yín o bàbá mi Moses Adeleke dádì jẹ́jẹ́ dádì mi jẹ́jẹ́ orúkọ ó dẹ̀ sá lọ sókè Ìṣọ̀lá mo kí yín dádì Adébáyọ̀ Ganiyu mo kí yín o màmá mi Jena Daramọ́lá ẹ ṣé dádì Victor Ogunsanya ẹ ṣé yes Governor Oyetola ó sàpà wá lórí ni dádì mi Rabiu Sakariya dádì Táíwò Fágbìyè ẹ ṣé gidigidi gan ni dádì mi Ìjáyà General gbogbo comment gbogbo wa ní pátápátá la rí dádì Àlàó Tìjání ẹ ṣé gidi gan ni o ẹ ṣé mọ́mì mi Mulikat Abduldaga kíníyàn tí ó ti fò lọ sókè mo kàn rí orúkọ yín dádì Bright Alabi dádì Setu Alade ẹ ṣé adúpẹ́. What's the name of this barrister please? Orúkọ barrister yìí ni barrister ṣé máa ẹ dá wọn lóhùn sà wọ́n fẹ́ mọ̀ orúkọ yín sà. Martins. Ok orúkọ wọn ni barrister Ayọ̀ Martins. Last name mi Ayọ̀ Martins ẹ kò sọ barrister Ayọ̀ Martins. Yes. Ó yé mi sà bá orúkọ wọn ni barrister Ayọ̀ Martins ẹ máa rí i pé ọpọlọ wọn ó wà níbẹ̀ kò dàbí àwọn barrister kan báyìí tó jẹ́ pé wọ́n ń ṣe bíi ọmọ aláta káàkiri ni tí wọn ò bá tabá táyé lẹ́nu wọ́n máa tabá Kàyìndé lọ́la mò ń bọ̀ wá fún barrister yàn ní ọ̀la quote on quote barrister torí wọn ò jọ ẹni tó kàwé rárá nǹkan tó yẹ kí wọ́n mu sùn lálẹ́ bóyá òun ni wọ́n mu sùn láàárọ̀ mò ń bọ̀ wá fún wọn Ọlọ́run kó sọ wa tayọ ọ̀la lẹ́ẹ̀kan sí bàbá wa barrister Ayọ̀ Martins ẹ ṣé gidigidi gan ni o mo dúpẹ́ o àjọṣe wo ní bàjẹ́ lórúkọ Jésù o ẹ ṣé gidigidi gan ni Olúwa máa dilé àti ọ̀nà yín mo mọ̀ lórí o ilé Odùduwà á gbè yín o. Àmín ẹ ṣé gan. Ẹ ṣé adúpẹ́. Ojú mi ológun gbogbo alámájọ débẹ̀ láyọ̀ àtàláfíà. Àmín àṣẹ Èdùmàrè. Ìnáwó táwọn náà máa ṣe ilẹ̀ wa like Europe and America. Àmín àṣẹ Èdùmàrè. Wọ́n dìbò sókè òkun ó yẹ ká ti wà nílé ká ti máa ṣe àwọn nǹkan oríṣiríṣi ẹ wo gbogbo àwọn ọmọdé àwọn doctors láti pẹ̀káàrọ̀ òjìire tí wọ́n máa ń ṣe àtìpó nílé àjòjì Nàìjíríà ẹ tírẹ̀nì doctor ẹ tírẹ̀nì lọ́ọ̀yà gbogbo àwọn bẹ́ẹ̀dì yín wọ́n wá lọ ń ṣiṣẹ́ níta
wọn wá ṣiṣẹ́ yẹn sínú ilé torí ẹ ti frustrate wọn ẹ ò jẹ́ kó rí mú mi jẹ́ kó ráyé gbé ẹ ṣé gbogbo nǹkan tó fẹ́ continue nìyẹn ẹ ṣe gan kí n má dá yín lágara ìyá wa ẹ ṣe gidi àtúwọ́ ṣe. yes lágbára Ọlọ́run ẹ tún wá bá barista wa tọ́lọ́run jogún ìmọ̀ àti òye fún ẹni ìyẹ́ ẹni ẹ̀yẹ tí wọn ò ní jábọ́ láíláí ẹ wá bá wa pàdé lágbára lọ́wọ́ Ọlọ́run ọjọ́ mẹ́jọ a tún máa tẹ̀síwájú a máa lágbára Ọlọ́run lẹ́ẹ̀kan sí mo kí gbogbo wa o ẹ̀yin bàbá mi ẹ̀yin màmá mi gbogbo ẹ̀yin tí mi ò lè dárúkọ ẹ jọ̀wọ́ torí àsìkò wa torí mo fẹ́ ká lọ darapọ̀ mọ́ Dr. Michaela àwọn náà máa tó bẹ̀rẹ̀ ètò wọn nísìn ṣé ti gbọ́ ẹ ṣé mo dúpẹ́ o ẹ bá mi lọ sórí YouTube mi Ìyálájé Ilẹ̀ Òmìnira ẹ jọ̀wọ́ ẹ bá mi like kẹ bá mi subscribe ẹ ṣé o gbogbo ọwọ́ tẹ fi bá wa pín ètò gbogbo ọwọ́ tẹ fi comment gbogbo ọwọ́ tẹ fi tẹ like love ẹ ní fọwọ́ náà gbé ọmọ sí o níwọ̀nba ìgbà tó kù tí ọdún yìí máa fi parí ìbànújẹ́ ó kéré ó pọ̀ kò ní jẹ́ tẹ̀yìn àti mi o láṣẹ Èdùmàrè ọdún tá à ń wò lókèrè ọdún tó kù tó máa lọ wọn bá àgbà kínkínní tó kù tọdún yìí yóò fi lọ kò ní mú wa lọ o àwọn tí ó kàn wá kò ní kàn wọn o láṣẹ Èdùmàrè lẹ́ẹ̀kan sí Yorùbá nation no going back ẹ ṣé àdúpẹ́ o ó dìgbà.